ni on so gbe wa wa David Eme on so gbe wa wa ewe tagba ise oluwa wa ala ota ala on so gbe wa wa David Eme on so gbe wa wa ewe tagba ise oluwa wa ala ota ala ise eleda wa ala ota ala ise ala oyi o ala ota ala ala ote ani lolo onse yes lolo onse ala ota wa ni lolo onse ala ote mi ni lolo onse ala ote yin ni lolo onse omo ti ani lana bi wa korani ti ani biwe odo on so gbe wa wa David Emi on so gbe wa wa tewe tagba ise oluwa wa ala ota ala ise eleda wa ala ota ala ise ala oyi o ala ota ala sallu ala nabi ba'dahu sallallahu alaihi wasallam e je ka dupe lo sodo olorun oba alhamdulillah kawa foriji ka se gbolohun kalmatu musharafa la ilaha illallah ka che la la wala kwata kabila bila ila ali asim pare gbogbo ope ta wa du yi tolorun oba ni olorun gbope wa ma da pada fun ani ti banuje da pada fun ani ti daada ibi ta menu de iwo olorun gba ju ba se se lo amen awon stress wa na gbogbo awon baba baba ti awon n kale akiyin pelu jijade soju ona olorun be se wa de bi pelu bismillah te ba pada lo sile ke pada pelu salam salam be ni olorun se fun eni kokan wa gbogbo n ti won si ba aso nbi leni to ba gbe ti otun wole ma je ko ba to si jade ka wa gbo ko se wa lanfani ko ma je banuje aburu fun wa amo wa dan si ta ko lo iwo olorun da won pada gbogbo bere tan ba bere en ba bere na je ko ri mo le olorun latara won ola la la wala ko ata ila bila ila si awa dupe fo olorun oba e ba gba ngbe wakai ati dupe aye ope ti yo ati dupe aye o ma se o ba do mesere ni se e gbe dada na ati dupe aye ope ti yo ati dupe aye ope ti yo wa lo oju lati firira ati dupe aye ope ti yo wa lo wo lati ka ati dupe aye ope ti yo o si tabi ju gbo ninu aye wa ati dupe aye ope ti yo ati dupe aye ope ti yo أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رسولا يتلو عليكم آيات الله مبينات ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور ليخرج الذين آمنوا وعملوا الصالحات من الظلمات إلى النور ومن يؤمن بالله ويعمل صالحا
يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها خالدين فيها أبدا قد أحسن الله له رزقا إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم دعواهم فيها سبحانك اللهم وتحياتهم فيها السلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين صدق الله مولانا العظيم الحاج الأستاذ الإمام خليفة محمد جامعي الدقوان لبيكا دي كريست أمبو علي AKA أولوتيو أجاق بمكري of Africa Akugbajis of Nigeria the doctor of Bible and Korean the surgeon of Bible and Korean Serika Gwesinga of Ilorogun Serika Gwesinga of Amkoko Serika Gwesinga of Nigeria Christi Tiobi Jesu Abu Muhammadu Ajagwala Madina of Ilorogun Ajagwala Madina of Amkoko Ajagwala Madina of Nigeria Apashewa of Rizalatul Akida Society International Bababa Kini Agagani Kinua Ya Islamu Bungu Rizalatul Akida Society International and the new sensational lecturer for the new Muslim Baba Bikum Nalan Wasalan Baba Subhanallah Alhamdulillah Alhamdulillah La ilaha illallah Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Allahu Akbar Wala hawla wala quwwata Wala hawla wala quwwata Illa billahi aliyyil ladhim Illa billahi aliyyil azim Wa min sulbi wa wa David bi sulbi wa wa Tewita ba Ishe olu wa wa Ala uta ala Sulbi wa wa David bi sulbi wa wa Tewita ba Ishe olu wa wa Ala uta ala Ishe le da wa Ala uta ala Ishe ala uji o Ala uta ala Ala uti ani Lala onse Yes Lala onse Ala uta wani Lala onse Ala uti mini Lala onse Ala uti ini Lala onse Mohamo ti ani Lana biwa Korani ti ani Biwe odo odo Otsogbe wawa David bi Otsogbe wawa Tiwe tagba Ishe olu wawa Ala ota ala Ishe ele dawa Ala ota ala Ishe ala oyiyo Ala ota ala Awakan onparo Paraye Yes Paraye Awakan onpuro Paraye Awakan onsheke Falayema Rizala agide Afezo dobo Otsogbe wawa David mi Otsogbe wawa Tiwe tagba Ishe olu wawa Ala ota ala Ishe ele dawa Ala ota ala Ishe ala oyi o Ala ota ala Awakan onparo Paraye Yes Paraye Awakan onpuro Paraye Awakan onsheke Falaye ma Risala agide Afeso dodo Otsogbe wawa Tavide bi Otsogbe wawa
ti we tagba ise oluwa wa ala wata ala ise eleda wa ala wata ala ise ala oyi o ala wata ala ododo ti de kero pamo ododo wobi kero pamo ododo wole kero pare ogogo parada imalede risala akede afesodo ohun to gbe wa wa tabide mi ohun to gbe wa wa tiwe tagba ise oluwa wa ala ota ala ise eleda wa ala ota ala ise a oyi o ala ota ala ododo lo pe eje ajoso o ma poni le tiwe tagba eni olorun fe ma lo so dodo ohun to gbe wa wa tabide mi ohun to gbe wa wa tiwe tagba ise oluwa wa ala ota ala ise eleda wa ala ota ala ise ala oyi o ala ota ala pete pero lati pana lati pana se la moto ntaye sawa ota wa won ti forget Pasha leke leke ki dati Ile aye awa koni doju Ile aye yi koni doju Esisi la mo yi o koni doju Wa o ni ro wa pa Allah wa o ni ro wa pa Allah awa la ro ka e ya wa O ni ro wa pa ami O ni ba lori wa lai lai ko ni gba lori wa lai lai ro ke ro to ta le gba ko ni gba lori wa ami tori eso ka le joko la wa ise allah ka le joko la wa ise allah wa ko ta ko esika le joko la wa ise allah ta mo lo lo ka allah se so fun wa allah kamala loko allah jesus se so fun wa allah kamala loko allah ma se so fun wa allah ka ju pa ju ese wa si enu ese se la mo allah ese ni oko wa ko allah e wa ni oko wa ko allah oko ta le da ka figbe si ga allah iko ki ko ta le wa ka figbe si ga allah ope so si olorun allah wa so pe fo lo wa allah so ke ru e so ma na e to pe ope ni allah ki shorire allah ala wo allah Muhammad o Allah ki shori Allah ala wo Allah ala shona shori Allah dawa ye Allah one logo wa Allah ala shona shori Allah e ba gbagbe Allah wi pe dawa ye Allah ongala tensi kawla Shori Allah ala wo Allah so mi shori Allah ala wo Allah wa le shori Allah ala wo Allah jami o shori Allah ala wo so fi wa manako ni ji wa lana ale Allahu akbar Allahu akbar kabira Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawm lahu ma fis samawati wa ma fil ardi man dha alladhi yashfa'u wa la yusfi ya'lamu ma bayna al-hayyi wa ma fil ardi wa la yu'tina bi shay'in min 'ilmi illa bima syaa'a wa sa'a kursiyyuhu samawati wa al-ardi wa la yahdihi sirra wa la yu'tihi al-'azim wa salatu Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi aminasi ya shi wa Allah sallam
Daoud amualaga olojari gbeza olohun ko yari gbeza amen agbara si igba laboko ni kan lai lai amen oba to ni ke ma da lana to ni ke ma da le ni olai ni baje lai lai amen la la haula wala quwwata illa billahi aliyyi baga mo ki mo wa ni anzaruddin ti oke ado branch mo ke ogun mo to wa nbe mo ke gbala salatu mo ki chairman kana we dey talk about security now ti won do ti wa ologun ba do ti gibe lo amen baga mo ke gbe afa to wa ni kale gbogbo imomo to wa ni kale mo ke ya lobirin sorry mo ke ya wa eya lobirin we dey talk about now baba alokunrin mo ki wa ke assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh mo ke ti wo lati alajo pe mi mo kẹyin ti ilorin ilorin tori isile mo kẹyin ti jagbo lo ni falohun mo ki o gba banban lo ko ba do ti amen na je ri shanje meje mejo envelope ta fi gba si dasi to lohun mo de ki awon ba wa jaro du ewu lati abuja abuja lawon ti wa mo ni won lo ko anu alo kan yen o fa le envelope yen sin ma nje ko anje meje mejo ti awon proprietor wa pe ko si olowo kan ni koro to ni e ma lo owo re lati 20 years ago ko si daro yi osose de la nse wa si osose to ba dose to wa lo si ogba ayo lona ijoko lohun logun state ibe la ma wa ibe la ma close wa si tamu eleyi si ta meji la ma nse na odun a ma pari semester kan jari semester kan ma pari ni next week ta ba nse awetan a simi ose kan a lo se practical wa lo si lo se ose kan ta ba ti wole o tu di leya be ni semester mi a tun pari ta ba si ta ba pari odun leya a pari session kan niyan odun kan a ti pe aṣọ abẹrẹ ọdún mi lẹyìn iléyà ó tún dáwẹ ó tún dáwẹ tó máa tẹlé bá ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ nìyẹn o so àwẹ̀ náà kò ní kí wọ́n máa sí mí o kò ní sí wàá sí alẹ́ ni o gbogbo ìrọ̀lẹ́ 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 4-7 jọ sátidé and sunday wàá sí ń lọ ni látàárọ̀ sílẹ̀ so wọ́n máa fa lẹ́fílọ́pù yẹn sìn kí ló máa fọwọ́ náà wàá fi sínú ẹ̀ má mú lọ lé o kò dẹ̀ ṣe ilẹ̀kùn aná anyway ìyẹn bẹ́ẹ̀ lábẹ́ bẹ́ẹ̀ tá ẹ bá níbi ẹ̀kọ́ máa bọ̀ brother Ismail Akinyele àbí Akintẹ́yẹ muslim làwọn àbí kọ́ máa bọ̀ Ismail Akinyele kọ́ máa bọ̀ àwọn nìkan náà ló ń forúkọ lẹ̀ ẹ bá tún ní ìbéèrè kọ́ máa bọ̀ torí mo rántí pé nìkan ọ̀nkí bẹ̀rẹ̀ lálẹ́ àná ọ̀nkí wọ́n ní ṣe mo á ta ko jésù mo wá bú jésù mo dẹ̀ ní òkè ṣé kíní kan wà tó máa ń fọ́ ni ṣé ẹni fẹ́ parọ́ ní problem ẹni fẹ́ sọ ọ́dún òótọ́ òun ló níṣòro ẹni tó fẹ́ sọ òótọ́ òun níṣòro kankan ewúrẹ́ ló bí máa lò wàá ṣàlàyé mi àfẹ́ ẹ̀ bọ́ wàá ṣàlàyé tó máa pọ̀ gan bítù tó ń wọ tírélà wàá ṣàlàyé ó gbọ́ mi yé bítù lè wọ tírélà ẹ wọ́n ló máa ṣàlàyé èmi ò ní ìdá ti sọ yẹn bítù lè wọ tírélà ò ní dàmí láàmú bóyá ìtàn wọ yà sínú òwe so ẹ bá mi èkó máa bọ o wá sí dédé wà lálẹ́ àlẹ́ máa lọ́ ìṣèbàdàn branch wa ní alẹ́ yìí inṣàlá now ọlọmọṣáláṣí wa tí ọlọ́kọ fún wa ní korodu ẹ̀rí pọ́nà pọ̀ mo lè máa kí wa gan kíkí yẹn pọ̀ lálẹ́ gan a kí àwọn proprietor wa raman láti sagam mo lè káwọn yọ wa láti london ẹrú ọlọ́run láti london àjọ wa bí ni
ajo hotel yen ni ati role ni ati se rufi won ti je sili kokon la ma ile loku ka de se german floor wala e po lati last week yen gbogbo to wole gogon fun marshal shi so far 1.3 million gen se bayi 1 million 330,000 naira lo wole all together 1,330,000 all together fun marshal ati wa no 1 million 199,700 naira. No. So owo to ma kunu owo to wa nle presently is 120,000 naira. Pere. Pere loku. Ko da to se German floor. Be ni o. Ko to wo. Sorry, wo floor jare. Wo floor. Wo floor. So yin bo na ni wo floor yin. Wo lo mo. Ma lo tu. Baba alaja wa ga doctor la won. Àwọn ọmọ dada wo ọmọ olódò ni wọ abẹ́ẹ̀rí torí àwọn ọmọ ṣe bèèrè wọ flọ. So wayarin ẹ̀rọ ọlọ́run kan ti gbé yẹn gbogbo tiles ta máa lò ẹ̀rọ ọlọ́run kan ti gbé yẹn náà bọ́tọ̀mù àti ìwọ flọ wọn sì lè lẹ tiles ká wọ flọ ló kù sí àti wọ flọ tiles ló kù wọn ti ṣe gbogbo wayarin ni wọn ti fix gbogbo àwọn pipe yẹn sínú ẹ̀. Kọ́kọ̀ wọ flọ ló kù sí. Kádẹ̀ rẹ̀ ara ògiri náà. Kádẹ̀ ara ògiri náà. Kádẹ̀ ṣe aluminium window àti ilẹ̀kùn. Bidiṣẹ́ kù sí nìyẹn. Lẹ́yìn yẹn káwa kírun lọ́dẹ̀ ló kù mẹ́. Plumbing work n kọ́. Ẹ̀rú ọlọ́gbọ́n ti gbé plumbing. I mean sorry. Ẹ̀rú ọlọ́gbọ́n ti gbé bọ́ọ̀hùn. O kò plumbing work. Plumbing work. Wọ́n máa rọ̀nà wọ àpá ìpè tí 200 million naira wa bẹ́ẹ̀ ni islamic karẹ́ ta torí ẹ̀ ṣe launching ta torí ẹ̀ ṣe launching mo sọ fún mi mo ní 200 million ẹ máa wọlé wàláì ó máa gbé wàláì pẹ̀lú ògo ló máa gbé amen ó máa gbé ṣe tó kó bá launching yẹn ni pé wọ́n ṣe parí election ni gbogbo àwọn tó wà yẹn olóṣèlú ni gbogbo wọn wọ́n ṣe pè mí sẹ́yìn ni pé ostase ní bínú a ṣe náwó òṣèlú tán yìí pàtẹ́bí sí yóò dáa rárá àwọn eléyìí ọmọ mi ọmọ bó ṣe ń lọ but notwithstanding àwọn owó kan wọlé ká tó ṣe launching 50,000 kan wọlé owó tó wà ńlẹ̀ as at of 2 weeks ago was 3,567,222.50 kobo láwọn ọ̀sẹ̀ méjì tó kọjá 50,000 kan wọlé 20,000 kan wọlé 3,000 kan wọlé 35,000 kan wọlé 2,000 kan wọlé 2,500 míì wá wọlé 20 tó wọlé yẹn báláǹsì ẹnìkan tó sọ 80,000 tí mo sáwọn injọ yẹn báláǹsì wọn ni 20,000 yẹn so owó tó wọlé so far ó jẹ́ 112,500 naira tá a bá fi mọ́ 3,500,000 plus ó máa jẹ́ 3,679,722.50 kobo níjọ lọ́ńchì di ìsìn àwọn owó tó wọlé rè mi ti ṣe mọ́ o 20,000 kan wọlé ń jẹ́ gangan níjọ́ kejì ẹnìkan fún wa ní chẹ́ẹ̀kì kan ní dárúkọ ẹ̀ 200 ló fún wa ní chẹ́ẹ̀kì yẹn mọ̀ fọ́ṣínlẹ̀ secretary ṣe mistake lórí chẹ́ẹ̀kì mo wá pé ẹni tó invite wọn wá pé ó wà lórí chẹ́ẹ̀kì mistake ni o ẹni ẹ wá ní káfa chẹ́ẹ̀kì yẹn ya wọn á sẹ́ni wọ́n sàkáǹtì 200,000 yẹn ti wọlé ẹlọ́run kan san 100,000 naira owó tí ìyá olóye fún wa òṣùpá àdínì 500,000 yẹn ti wọlé wọn ti send díẹ̀ so ibi tó ń ti lọ́ra aṣọ àbí tó ń ti lọ́ra aṣọ ìyẹn send 100,000 naira so owó tó wọlé so far ó jẹ́ 920,000 naira
Naam. Eru Olorun kan lati ilu Oyinbo. Won send the 200,000 naira. Ko to di jo Olorun ijo, se jo lunch na send abi jo. Aro jo son lunch yen. No lo send e. Ta ba si yen po mo owo yi, o ma je 1 million abi? 1,120,000 naira. Yes. Lo wole, lo yi wole presently. So what talk about your launching? Me o ti. Ah, ti mo ye. Me ti mo ye. An committee o ti is accounting for me. An si lo. Ti mo an ba. Takun takun. So, ma ti gba accounting against next week. Inshallah, ko ni re yin. Ti ma ti gba, ma announce ni ogba yo inshallah bo shin lo. E de gbo lori Facebook njo. Ta yi nwa ti de eh ni jo nwa ti npe jo to ba ti don eh na awon Ibadan branch e je sare se yin to bere bi lati dawun to wa ta ran wa lowo mo ki ogbo wa o oloko ba do tin alaye committee se ma ni the auditor ba ti ni sala ko ni salary o e go e ko si wahala tori Baba mo alaja o wa bi lale yi be ni Olorun wa se wa se fun alale yi ajo wa bi lata na ni eh e wa binu sa o wa binu sa ko fe be yin se o se te bi ko wa na n fe gbe fun yin sa awon Ibadan branch ma announce oruko te ma pe bi to ma se meeting ni wa bere ni gate gate e mo gate na o agodi gate abi eh eh ma ma announce fun later but iseyin ma ro pe te nfe lo si mewa eri pe insta wa nta steady insta o ma lo pare jesu galili ni aro yi ah oga o iro lo wa nbe o wa la iro ni won a kun erule ni wa la iro ni e mo se je iro ko se salaye pastor to le salaye o si laye mi le so lorun o e kin le si debe odun meji lo wa laye to lo fowo si elomi ani gbogbo odun to ba ba laye wa lo so odun ogun gba yen o kódà yóò ṣe tọ̀sùn ṣogbo wà á tẹ̀ lọ́sùn ṣogbo lọ gbogbo ọdún kọ́ ọdún tó lọ́ wà tó lọ́ sáyìn méjì ni fún ayé ọdún ìtúnú àwẹ̀ àtọdún iléyá méjì tó lákọọ́lẹ̀ nìyẹn nínú bíbélì Easter tó ń ṣe yóò sí ń bẹ̀. Àwọn ọkọ ni wọ́n jókòó bí ba ṣe máa ṣe rèé. Ẹ̀yin ẹ̀ gbé sílẹ̀ aka yìí 52 Fridays la nínú ọdún. Ẹ wá sọ fún wa pé 51 Fridays bad ni. Tí kò bá fi jẹ́ gúdù bad lè tó kù nìyẹn dé bad Fridays 51 ẹwà mo tó wá gúdù ń bẹ̀ ètò gúdù ń bẹ̀rẹ̀ àwa la ṣe ọlọ́run ọlọ́run wá wá gbogbo ọ̀nà tó lè fi dáríjì wá kò rí ó rò wó pé the only way out tí mi lè fi dáríjì yìí ni kí n fi ọmọ mi lẹ̀ ọkàn nínú ọmọ ẹ̀kọ́ ó fara ẹ̀ lẹ̀ ó ń gangan ni àbí ó fira ẹ̀ lẹ̀ pé ó yẹ pa mí ẹ pa mí kémi ọmọ sí mọ́ tẹ́yìn bá ti kú mo foríjì yìí ọ̀wárí ṣé ẹ bá wà ká ẹ mu ṣé ìyẹn òjò wà sí wèrè ṣáá ẹ gbọ́ mi yé ṣí kò jẹ́ wọ́n àti wèrè jésù ló sọ̀rọ̀ kan nínú Matthew chapter 21
láti verse 33 story yẹn pọ̀ díẹ̀ o. Ṣé wàá rí story tí Jésù ń sọ yẹn inú Isaiah chapter 1 verse 1 to 7 ló wà. Yín tó máa ń dùn mí ni pé àwọn Christian wọn ẹ̀ka Bible ló máa ń dùn mí. Kò ń ṣíbẹ̀ ṣé àdúgbò tó dákẹ́ rọ́rọ́ báyìí o, wọ́n pọ̀ ń bí burúkú. Wọ́n pọ̀ gan-an. Ọlọ́dẹ ṣé kò síná. Bó fẹ́ ọkọ̀ yóò gbọ́ mi. Sun ohun lálẹ́ wọn jú. Ẹ wọ́n tó wá fọ́ ni, nípa náà try gan o. Láti jọ Thursday mi ìrókù tó báyìí rí. Iná wà regular lè ní. Kí ló jọ rọ̀ díẹ̀ rọ̀ lẹ́yìn fún ni? Ọkọ̀ ń pa ṣeré yín. Wọ́n á ṣàwáyà. Ọ̀nà rẹ̀ tí mo dé gan di sí. Wáyé ò tí ì gbẹ, wọ́n sá lọ́wọ́. Ẹ ẹ̀dẹ̀ bóòrùn ẹ bójú ẹ̀ ṣe pọ̀ tó, ṣe poru tún mú. So dandan ni kò gbọ́ mi dandan ni. Irun tá à ń ṣọdún lé lórí. Lórí rọ́lá gbé ilé. Ọmọ mùsùlùmí tó bá báwọn ṣe ń dara ẹ̀ láàmú ni. Kókó ẹ̀ tọ́lọ́dún ẹbọ ni. Ọdún tárúkà lórí irọ́. Ó dà kí ọ̀nà kí ọ̀nà òun fẹ́ ṣọdún orò. Kí ló ń ṣe ń gbòrò ju kán jalè lọ. Ìgbòrò wọn ìbọn ọkọ̀ ń gbòrò. Wọ́n fi hàn máa ń pin tó máa jí ládùúgbò ni. Kẹ́wàá lọ fẹ́ ṣọdún orò. Ó fẹ́ ṣọdún olè nìyẹn. Bákan náà lọ́dún Easter tó ń ṣe yìí sẹ́. Ẹgbọ́n tí Jésù wí. Ó pòwe ṣọ́ọ̀kì ń kà ni. Jésù rí fún ọ wípé. Kò dẹ̀ sí ń tó kó báwọn o. Àwa mùsùlùmí ni o. Wàláì. Àwa là jẹ́ kí Kírísítẹ̀nì wọn lẹ́wù tí wọ́n wà. Ẹni máa sọ pé lẹ́sìn kejì ni wọ́n. Nígbà tí ẹ ka Kùránì. Tẹ́ ẹ ka Kùránì 3 verse 19. Tọ́lọ́ ní iná dínà iná lọ alísílám. Tẹ́ ẹ ka tó yẹ yí. Kí ló dé? Ọlọ́run dájú dájú. Wá yà lélẹ̀ yín náà. Wá yà ni náà. Ṣé ń ṣe engineer ni? Iná dínà iná lọ́hìlìsílẹ̀. Ọlọ́run dájú dájú. Ẹ̀sìn kan ṣó. Tó wà lọ́dọ̀ ọlọ́run ìsìlámù ni. Ẹ jẹ́ ká sọ fáyé wà láì ayé fẹ́ gbòótọ́ ọ̀rọ̀ o. Ẹyin lè máa ń bẹ̀rù àti sọ o. Mo sọ fún yíjọ́ ní ìnà o. Ó máa nǹkan máa ń ṣe kiri lórí Facebook. Dr. Sabi. Ìjọ tó ìjọ tá a jọ pàdé tó lọ́ọ̀chì foundation kan tó fi ràn yàn lọ́wọ́. Ó wá gba máìkì wá sọ̀rọ̀. Ó wá ní ìsá ìjà mi tó jókòó yìí. Mo yìí ti ẹ̀pà ń gbà kan. Meanwhile, gbogbo ìdílé ẹ̀ kiri yóò ni wọ́n. Òun nìkan ni Muslim. Gbogbo ìdílé ẹ̀ Christian ni wọ́n. Kódà ẹgbẹ́ tó ṣe MC, prophetess lòun. Prophetess ẹ̀gbọ́n yẹn. Ó wà program ẹ̀ ń jẹ́ náà yẹn. Ó wá ní tí ọkọ̀ bá ti wá gbé fídíò mi sí ani. Ẹ gbé kó ìyá àbọ̀ òṣìṣẹ́ orin lè. Tó dọ̀gbọ́ àwọn máa wọ náà. Ó ṣe hàn pé ọkọ̀ wa ni a tí ẹ gbọ́ wà sí ẹ̀ díẹ̀. Ó ti ẹ̀ sọ́dà tí ẹ gbọ́ díẹ̀. Wà ló kè gbé sí gbéwèrè ẹ̀ sí. Ó lọ́wọ́ òkìá afáà yóò bu wa. Ó tọ́ ló ń sọ àṣìgbọ́ ni. Ló ń ṣe láìkì mi dákú. Ìyẹn tó wá kí pé. Bàbá kan wà ní Alhaji Abdulkadir tá a máa lọ ṣe wáàsí fún ní Akọ̀kà Ogo US náà ń gbé sí. Mo kàn pọ́n ní lọ́ọ̀jì kọ̀ tún la. Pé bàbá ẹ̀ ní wálé ni ó ní àwọn wálé o, àwọn wà lóyún ìbò. Ó ní àwọn tó ẹ̀jẹ̀ pé nǹkan sọ̀rọ̀ kan fún mi pé ìyá kan táwọn dé táwọn ń gbé lọ́dọ̀ kó wà lọ́dọ̀ ẹ̀ ní US. Táwọn gbé fídíò mi sí àníyàn, àwọn ọmọ òṣìyẹn ni ẹgbẹ́ kúrò.
omo osin eni egbe ku ta fi ku lodo omo osin eni mi egbe ku awon de soro igba ti wa se ti laarin so lati awon ju se pe akoko wa pe alaja e fo e se farabale na e ti oko gbo e ti egbo eleyi wo na omo osin yen e je se de tin ke gbo wo na awon ju si o ni mo se wo to ni a alaji ko ndi ko ba pin yo yen ko mo ri ni owo yi omo dada ni o omo gidi omo si mi gogun ni ko le se to ba o omo an ko baba je won ni o be ni o fe bo ibaje mole o lo kimi o ni gba mo fa case kan lowo nsin bo yen o ti gbo ah ti gbo e ti gbo case yen ri ẹni kan ló pè mí ìmọ̀mù kan ló pè mí pé ọwọ́ àtẹni kan jà lóṣòdì ọwọ́ àrẹ́sì òun wọ́n ṣàní kó wọn lọ sí prison wọ́n gbé lọ sí kóyí prison wọ́n lọ rìmáìndì ẹ̀ on the 24 adájọ́ ò wà 23 adájọ́ ò wà òun ṣá lo 28 mẹ́ but on the 26 àfáà kó wá sí prison yẹn o wa preach fáwọn èèyàn normally àfáà tó lówó ni tó dẹ̀ lówó kọ àwọn à ń sọ̀rọ̀ oní àgọ́ à ń gbìbò ohun tó gbé dé prison ti máa ní 100,000 máa jáde 50,000 máa jáde 10,000 máa jáde àfáà wa kọ gbo list yìí owó yẹn ẹni yẹn ló sọ fẹ́ mi o ó ní òun ṣàkó bẹ́ẹ̀ ní on the 28th of December last year ló kú o mẹ́ òun expect pé káfà ti padà lọ sí ibẹ̀ kọ́ ti lọ ṣojú yanjú ohun tó wà lẹ̀ wọ́n ni wọ́n ti wà ní january àfáà kọ lẹ́tà sí cairo ní azihar university pẹ̀lú gbogbo data àwọn tó ní problem ní prison nígbà tó di first week of february millions wọlé sí àkáǹtì àfáà àfọwọ́ apara lọ sí prison láti gbà yẹn owó dẹ̀ ti wọlé bẹ́mi ṣe blow ọtí nìyẹn gbogbo ewu dẹ̀ lu facebook yẹn ń tó bí nìyẹn o gbogbo ètò yàrá ìyàwèrè ó sì wí kẹfẹ ń tó bí nìyẹn o wọ́n fẹ́ pa kéèsì yẹn mọ́ ẹ̀wọ́n ní kò sí tó jọ amáwádìí owó yẹn àwọn kan ń ṣẹ́wọ̀n àwọn kan àlẹ́ wọn ẹ̀ǹkan gbowó rí wọn lọ́wọ́ kí èmi dákẹ́ kò jọ wọ́n fẹ́ silent mi bìrẹ̀ nígbà wọ́n kú mi dọ́là ìrọ́lọ́wà mẹ́ Matthew 21 jàre bàtà 3:43 Matthew 21 verse 33 Jésù wí pé ẹgbọ́nwé mi ràn ẹ̀bùn tó wọ́n fún ni mo ń bọ̀ apos mo á ń blow ọ̀rọ̀ ẹ lórí facebook ní every tuesday mo á ní àfáà tó ṣẹlẹ̀ sí mọ̀pọ̀ ohun mò ń bá wí ìgbà tó kú ń bọ̀ bẹ́ẹ̀ bá pè mí ẹ máa dáràn ọjọ́ mẹ́jọ o máa plane tí mo gbọ́ o wọ́n á send ẹ̀sẹ́nìkan ìyẹn ṣáṣe bó ṣe fẹ́ ó send ẹ̀ ẹnìkan wá pè mí jọ saturday ká tó ṣe lunch ni o kò ń ṣe saturday tó wà èyí tá a fi ṣe wá sí yẹn èyí tó lunch tó lunch ìyẹn wá pè mí pé òun fẹ́ràn rí mi lé ní ìmẹ́ni tó jẹ́ ẹsẹ̀ wọn èmi ìgbà tí ní ibẹ̀ áìdì ta ní ilẹ̀ tí ń bọ̀ kò kàn mí ṣáfùlá dẹ́sí lé ń pé ilé mi rè wọ́n jẹ̀dí láàárọ̀ sunday lago mẹ́jọ ẹni ẹ ṣe dé ó kàn ní sáàjà mi mú wá rí èmi náà lẹ́rí yìí kí n lọ gbé kámẹ́rà jáde kí n rẹ́kọ́ọ̀dù òun lórí kíni kò lé tó yín náà kí lẹ́ fẹ́ sọ yóò gbọ́ rí bẹ́ẹ̀ rẹ́kọ́ọ̀dù wọ́n ní ọ̀rọ̀ ẹ̀kọ́ prison tí mo sọ làwọn wá fún mo ní ìyẹn dá máa rìkọ́ọ̀dù abdulrazib gbé kámẹ́rà wá mo dẹ̀ rìkọ́ọ̀d jẹjẹrì at least máa yẹn sọ̀rọ̀ for 1 hour 30 minutes lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ prison yìí ni o ó wá yẹ kó yé mi pé àáfàá kan lè mí mọ̀ àáfàá méjì ló wà involved tí wọ́n ní orúkọ ibi tó wá há sí
afa ile ni o bele ni o ko yohun na bo owo ti di o pass spa ba ye nza awa pe afa keji lori phone yin wa ni we to ba ti di afa akoko yan mo ka bi Suarez ju pass ile fun Messi ni gbogbo ipeke n gbọ yẹn tó bí niyẹn o wọn fẹẹ dá mi lákẹ ni o a ní dákẹ ilẹ nígbà a máa wá owó yẹn jáde owó àwọn ẹlẹwọn àwọn jáde ọhẹs àwọn náà owó ẹwọn àwọn òkè dandan nìyẹn torí ẹni tó ń yí owó ní cairo mo ní kó fún mi nọmba ẹ ẹni ẹ wá ní owó wá ní oníjẹ nǹkan kó pè ná kí n tó lè issue number fẹ́ mi mo ní pé gbà tí ẹ wá pín wá ní à ta ló fẹ́ jó sùn jamiu ó bọ̀rọ̀ jẹ́ o ti yàgbẹ́ sọ̀rọ̀ kí ló wá níbẹ̀ àwọn kó bá mi po kí mo sọ fún ẹ sí mo ní ìyẹn wá fẹ́ má bẹ̀rù o a máa wá owó yẹn dé cairo torí alágbọ̀n máa dá sí alágbọ̀n wà dé cairo ibi tó wọ́n ti jáde wọ́n á gbé yẹn àfa àtọ́dé sọ́dọ̀ wọ́n á gbé owó á jáde fọkàn balẹ̀ kò sí wàhálà jésù máa wọ ti ẹja rẹ àwọn. Matthew chapter 21 verse 33 kí ló ṣẹlẹ̀ jésù rí pé ẹgbọ́n òwe mìíràn baálé ilé kan wà tí ó gbin àjàrà ó sì ṣe ọgbà yìí ká ó wá ibi ìfúntí sí inú rẹ̀ jalonu ẹ̀mí ẹ máa gbọ́ o ó kọ́ ilé ìṣọ́ jésù ní ẹgbọ́n òwe mìíràn ariwo ẹ pẹ́ fi sórí ilẹ̀ ẹ máa wọ̀nyí mama update wa ṣe n lọ ẹ máa wá sáyé full detail orí facebook ni ẹ ká lọ sí facebook kò ń ṣọ̀rọ̀ bí rárá mo ti wọ pé à ń discuss ọ̀rọ̀ aláǹfààní yẹn orí stage ìkọ́mọ orí facebook ni ohun tó gbé wa wá lélẹ̀yìí jésù rí pé àfọ pastor lẹ́nu lélẹ̀yìí wà fún àfọ àtọ́ bá jálè ádùn kése ẹ lọ́wọ́ yẹn jésù rí pé ẹgbọ́n òwe mìíràn baálé ilé kan wà tí ó gbin àjàrà. Jésù sọ̀rọ̀ nípa ikú àti àjínde tó ń ṣe lẹ́ni ni o ẹni ni Sunday Easter ọ̀la ni Monday Easter Jésù yóò máa jínde láàárọ̀ yìí o ọ̀pọ̀ àwọn ènìyàn rí láàárọ̀ yìí ok ọlọ́run kò ṣàánú christian gan o ọlọ́wọ́ ṣàánú wọn gan o àmì ọlọ́wọ́ jí gan o ó sì máa ṣàwa náà nù ọlọ́wọ́ máa ń fọ́ nì tẹ́nìkan bá lóun lọ́ọ̀yà ó wá jẹ́ christian mania ìwọ́dìndínlọ́ọ̀yà òun jẹ́ christian lọ́ọ̀yà àwọn olè win case nìyẹn dẹ̀ ń. Jésù wí pé ó rẹ win case òdìdí lọ́ọ̀yà òun jẹ́ christian ó lè win case mo ṣe ń wì ní ẹni òye mi kìí ka bíbí ìyá yìí ka báyìí bùṣà kìí ka lórí lọ́ọ̀ ló ń kà jésù ní. Jésù rí pé ẹgbọ́n òwe mìíràn ẹ máa gbọ́rọ̀ easter o ó ní ẹgbọ́n òwe mìíràn baálé ilé kan wà tí ó gbin àjàrà ó sì ṣe ọgbà yìí ká ó wá ṣe ọgbà ó fẹ́yìn sí ẹ̀ka báyìí ó wá ibi ìfúntí sí inú rẹ̀ ó fi ìfúntí àwọn àǹfààní amenities sínú ẹ̀ ó kọ ilé ìṣọ́ ó wá kọ́lé security ó sì fi ṣe àgbàtọ́jú fún àwọn olùṣọ́gbà agbègbè tenant ó sì lọ sí àjò ó wá travel nígbà tí àkókò ó yà kéèyàn kọ́lé sínú àdúgbò yìí ó wá kó fún flat ó wá gbé fún caretaker yan agba tenant sinu ẹ lo wa travel out pe caretaker gbowo mi ma send his account mi o normal ki lo wa ṣẹlẹ. Nígbà tí àkókò èso súnmọ́ etí ilé. Nígbà tọdún kan pé tó yẹ kó sanwó ilé. Orí àwọn ọmọ
ọdọ rẹ sí àwọn olùṣọ́gbà náà. Ó wá rán àwọn ọmọ ọdọ ẹ̀ kí tó lọ, mo kí ogun àwọn tí wọ́n raṣọ fún wa. All over the world. Allah akbar. At least aṣọ tí a pín a lé ní èèyàn 150 or so lọ́fẹ̀ẹ́. Allah akbar. 200 láìwò a ṣe yan 200 lápín 4,000 naira times 200 lápín lọ́fẹ̀ ẹni tó jẹ òṣùpá dín ní a ṣe yan 170 lọ́ra ẹni kan a ṣe yan 170 lọ́ra ẹni tó ra fìlà ẹni tó ra jáàbù ẹni tó ra gbá ọlọ́mọ bá kan ní í jẹ. Ami. Ṣẹ́ṣẹ́ má jò díṣẹ́. Ami. Ibi tẹ́ ti mówó tẹ́ fi gba àwọn láṣìírí àṣẹ iná ò ní tú láìláì. Ami. Ọlá iná àtẹná. Bismillahirrahmanirrahim. Sí àwọn olùṣọ́gbà ni. Jésù ń pọ̀wé ni o. Owó tó pa ó ní mímí o. Ní mímí. Kò ń ṣe òwe pé wọ́n máa ń pòwé ilẹ̀ Yorùbá náà. Mi dẹ̀ ń ṣe Yorùbá mi, ìgbọ́ Yorùbá sà. Kì í ṣe òwe pé à ń lọ, ó kọjú sọ́yọ̀, à ń bọ̀, ó kọjú sọ́yọ̀. Ṣé òwe ni wọ́n pa ẹ? Bàbá yẹn, ó ti ṣe òwe pa. Ó dáa. Bàbá wa ń jòkó, wọ́n ń pòwé. À ń lọ sọ́yọ̀, ó kọjú sọ́yọ̀. Ṣé òwe nìyẹn? Òwe àbálọ. Àbálọ. Ṣé kíkú wé wa? Ọ̀yọ́ lòun náà. Ẹ̀yẹ ṣá máa pòwé ní tiyín. Ìtorí jẹ́ ìwúlé mi. Ìbàdàn láwà, kẹ máa lọ ṣe kí iná hu òwe. Ẹ máa lọ jìntà òwe. Sí wàhálà, máa sọ tó fẹ́ lọ. Tẹ̀síwájú jàre. Nígbà tí àkókò èso súnmọ́ etí lé. Nígbà tó tásìkò àti sanwó ilé. Ó rán àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ sí àwọn olùṣọ́gbà ni. Òun ò sí lára round. Ó wá rán àwọn ọmọ iṣẹ́ ẹ̀ wá pé ẹ lọ gbowó ilé wá fún mi. Kí ọjọ́ lè gbà wá nínú èso rẹ̀. Ẹ lọ bá àwọn tẹ́nàntì ilé yẹn lókè Àdó ẹ lọ gbowó wá fún mi nìbàdàn. Àwọn olùṣọ́gbà sì mú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Wọ́n ṣe láwọn ọmọ ọ̀dọ́ tó rán wá. Wọ́n lu èkíní. Wọ́n lu èkíní. Wọ́n pa èkejì. Wọ́n pa èkejì. Wọ́n sì sọ ẹ̀kẹta ní òkúta. Wọ́n lè kẹta lókùta pa. Ó sì tún rán àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn tí ó ju àwọn ti ìṣáájú lọ. Láńlọ́ọ̀dù wá gbọ́ mi tó wà pé wọ́n máa ti pa àwọn tó ránṣẹ́. Ó wà òkè a kí ló lè fà yẹn lórí owó ilé mi. Ó wà òkè òkè bẹ́ẹ̀ àwọn èèyàn ọ̀mọ̀rọ̀ sọ. Ó wá gbé ikọ̀ mi ìdíje. Wọ́n sì ṣe bẹ́ẹ̀ sí wọn gẹ́gẹ́. Nígbà táwọn ọkọ̀ yẹn náà dé wọ́n lẹ̀ wọ́n lóko pa lórí ilé mi. Ṣùgbọ́n. Ó wà òkè wẹ̀ ọ́. Ní ìkẹyìn gbogbo wọn. Bí àwọn tó lọ wọn ọ̀mọ̀rọ̀ sọ. Ó rán ọmọ rẹ̀ sí wọn. Ó wà òkè ọmọ kan tí mo ní jẹ́ ẹran. Ó wí pé. Ká sọ pé ọmọ yẹn jẹ́ John. Fún àpẹẹrẹ ni o. Ó wí pé. Ó wá rán John sí wọn. Wọ́n rí ọmọ ẹ̀wọ̀n John náà. Bẹ́ẹ̀ ni. N tó wò ni pé. Wọ́n yóò ṣe ojú ìṣáájú fún ọmọ mi. Wọ́n wò pé a ọmọ lálọ́ lélẹ́yìí. Ẹja kówó ilé bàbá ẹ̀ fún. Ṣùgbọ́n. Ṣùgbọ́n. Nígbà tí àwọn olùṣọ́gbà rí ọmọ náà. Nígbà táwọn tẹ́lántì rí ọmọ yẹn. Wọ́n rí fún ara wọn pé. Wọ́n pera wọn pé. Èyí yìí ni àrólé rẹ̀. Ẹyin tenant. Ṣẹ́rẹ́ tó dúró yìí. Àrólé lálọ́ọ̀dù yìí ni o. Ẹ wá. Ẹ wá. Ẹ jẹ́ kí a pa á. A máa pa. Kí a sì kó ogún rẹ̀. Ṣé àwọn ti pa àwọn mẹ́fà kan? Bẹ́ẹ̀ni. Tí lálọ́ọ̀dù ò bínú. Kò bínú. Kàkó bínú kò bínú. Ó tún wá rán ọmọ ẹ̀ wá. Pé wọ́n kò lọ gbọ́ ilé wá. Èyí yìí ni àrólé rẹ̀. Àrólé rẹ̀ o. Ẹ wá. Ẹ wá. Ẹ jẹ́ kí a pa á. Ẹ jẹ́ kí a pa á. Kí a sì kó ogún rẹ̀. Bàbá ti wá pa á. Kò sẹ́ni tí ó jogún ẹ̀ mọ́. Ilé di tiwa. Lọ́fẹ̀ẹ́. Wọ́n sì mú un. Wọ́n bá mú ọmọ yẹn. Wọ́n wọ́ ọ jáde kúrò nínú àpò ìwà rẹ̀. Wọ́n wọ́ ọ jáde kúrò nínú ilé yẹn.
won si pa won be si lo won du inje won boku ele jesu an bere bere inje jesu an inje nigba ti oluwa ogba jara ba de ti lo lord ba de kini yo se fun awon oluso gbe won ni kilo ma se pon tenant yen awon christian to wa laye leni ati awon christian ni tana ati awon ti jeta ati awon ti jeri awon yen so pe to ba de akoni ah mo gbo pe e pa awon eto ogoro wa si ani bi a pa won awon set ke ti won wa nko mo gbo pe pa won na a pa won bo le ti lo ko wa mi wa o ti lo amo ta pelu ibon pe awon da nkan ti pa mi lomo o wa ni edu edu odo John to jo mo mi gangan nibo ni yen wa ah baba soju yin ofo oku e lo wa nle yin se won inu bi bo tele bo se wa ri pe ko mo e wa lokan pe ah oni eyan ami e bo si won to se ngba te pa won iranse o du mi kan mo fe binu mo to wa ko ki e tu pa bo to mo mi te wa pa yi o ma du mo mi kan o owo yin da thank you thank you e ma lo lo fe o kon lo nti e ita o kise so fun yin niyan o jesu abi on to lo po lo lere inje ami inje nigba ti oluwa ogba jara ba de nigba ti landlord ba de kini yo se si awon oluso gbe won ni o lo yin jo ni now nigba ti e ba yes el maruf wa si ijegun o wa ke pastor kan jade emi de wa nbe mi ati jomo o wa ni pastor nje te wa pade boko haram ki le ma se fun pastor ni we oluwa ko fe ko elese iko ni ku ada a gbadura fun morufu ni irole npa e kuro afa e wa emi niyan o te ba pade boko haram ki le ma se ma pa ola afa yin le correct o to le so iro la fun pastor yin pa wa ni boko haram wa oni se kini iro lo ma npa Christian was on a pier on me, you da. Pick me and my husband. Only. Awa ni ya walk only and limiti lanta. Won fa wa yele mi mi mo. No, si si ni ye. You won't let you ba de. Te ba mo anybody. Pa on so fa to da se le le. Ya walk on lo ni mba to wa la ye. Ni mba ti ba wa ma ku 42 lo bi omo wa. Eh? 42 obinrin. Sanju ni Yoruba. Ogoji ati meji. Eh, meji le logoji. E pere kawo. Omo Oyo la wa. Eh, kawo, kawo, kawo. Se asu, yesu kere. Woli Akinade. Tela no Juda. Iyawo kan lo nigba to wa laye yo kan. Pastor gidi la won yen. Pastor Dada. He just won my Lion of Judah. Obinrin 15. Ah ah. Lo gbo meta meta wa. 15. Awon to po emi mo si lara. Iro la won ma npa. Iro won lo ku ba won de bi o ku Jesu yin na o. Ko de jo mi luju. Paul ti pari oro. Inu Roman chapter 3 verse 7. Kilo wi. Paul wi pe oni kini bi o ti to olorun ba ndi pipo si ire te o ba po nso si be se ri won yen mo se mo ni kola na mo ni won lo gbe se la kai so mo sa san za odin re loke ado ken ko wa lati iwo road ko lo ma ki jimo nbi sori eyi ah eko ti ya were ko agbe moto le ni worodu pe jimo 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 ni e obuda ro jimo jimo jimo
Oke Adu jimo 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 oso sami e ma bo lati iwo ansaru din oso sami ansaru din oso baba baba ankale papa be pa be ala ojinde emi o gesi e gbi mi ri so baba ankale ka ko si moto la jona wa ki jimo bi iyan ko church sinu gbo lota o wa bu moto ofe le lojojumo nje every Sunday Quelle est la ponirisi? Bien, tu te la rubendi, si il est. Et on Ni te rie, gami. Et on Et Je suis un peu plus de temps. Quoi ça? Tout le monde l'aime, il n'y a pas. Il n'y a pas de défendre, il n'y a pas. Yes, oui. Quel est le mot? Inje! Il n'y a pas de inje! Liberté, on y va, Bajara Badé! Liberté, on y va, Liberté! Qui n'y a pas de Si on ne sait pas où on est, il va se faire un peu de Il va se faire un peu de fouille. Baba professor Evangelia No ko si kin e e kon ni Eh Okay Agabo egunrin toko yin ogbe ti ojepo ojepo Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Adupe lodo Olorun. Alhamdulillah. Adupe lodo Olorun. Alhamdulillah. Adupe lodo Olorun. Alhamdulillahi rabbil alamin. Olori ore ni Olorun se fun wa. Even ni asiko ti oru ba mu naturally ti e ba bo si ita ni dede ago kan si meji. Iri ti o ma se nigba yen otutu o mu yan. Ojo wa ro daada. Ojo ro dada ojo to wa ro yen awa ni esun ti afa jami wa se fun wa lati eko emi ateyin te wa nbi be ba mo ri olorun mo gba lafia lara wa o allahumma amin eni o si ki o le si nbi o a ma fe bo ari o le wa o o dupe lodo olorun emi o ki so ma fe bo ari be ni o elomi o ma soro to ba ti re n to ti sun legbe re ji pe omo kini yen Ama February.
ki lo de to jade le pri adupe lodo olohun alhamdulillah wala emi o abi lati wa si wa si gbogbo wala ni di ka encourage ara wa on ti jami se o njo mi loju gan wala ile azim jami de se omo lo je se mi awon ti an ba je agbalagba gan tan ba se nti o temi lorun ma soro so te ba ri mi ti mo ba nso nkan kan kan ke si oro psychofancy won tan yan ko nti nbe lokan mi ni mo nso yen ise lo nse mo wa nbe ngba ti won se anniversary for the past 20 years ki yan wa ma se wa si ni osose osose yen o ki won se pe lojo kan ojo meta ni won bere ni Thursday Friday Saturday stroke Sunday won wa sai sun wala ise ni gbogbo awon ti ejo bere re ti won nbe Olorun ma dun yin lada amen baba re n tolorun ti mu sodo lo ma sa san won lesan amen la haula wala quwwata illa billah e wa jo tori Olorun e ma jaja won be o jami wa si badan yo ma lo bi odun me dogun sin eyin eyan wa na ni ko lo ma ti pagbu wa bayi ko ja ma wa dada loke re ma beni mo wa n so lojo na mo ni jami u wi wa temi wa encouragement ni intense yoda be mi se encourage re pelu pe iwon ba bolon se ni ka gbara mi o mo ti mo fi wa eyin na ma encourage awon eyan encouragement na leleyi olorun ma sa gba ni baada Quran chapter 29 verse 69 ki lolorun wi alladina jaadu fina eyan fe ba n pare e lana adiyana hun subulana subulana awon ti won ba n jagun soju ona tolorun Olorun lo nlo won ma ma san won lesan ibi to wa lagbara ju nbe gan ni Quran chapter 4 verse 95 ki Olorun so yes the really qa'iduna min al-mu'minin Olorun ni o nfe soro awon eyan meji awon eyan meji to nfe soro yi ikan nu won negative ekeji positive ni e ma fi won wera won o awon to je pe won ma njoko kale ni gbogbo n teri ke wi lori oro tolorun wa ni jade e ma fi we awon to je pe won jade yes te wili ko idun min al mu'minin they are never the same they cannot even be similarized won ojora won olorun wa ni awon ti won ba n jade soju ona tolorun kile san to lo mo fun e ka yo be ka le pa e ka le ti lo ona fe jin die awon ajoko sile ninu awon onigbagbo ododo awon ti won ba pera awon ni muslimi ile la awon ma njoko si awon oki n jade gbogbo n te ri ke wi ile na ni won wa eh lai ko je wi pe won je eni ti ara ni wahala kankan o deba o kò ní challenges tí o fi le jáde o ó kàn ya alagidi inú ni tó àwọn ẹ̀dá kan bẹ alagidi ni wọn àwọn kan ti mark islam wọn wọn fi red mark yẹ from here to here àwọn islam medicine nìyẹn islam medicine tẹ ẹ bá ní islam gùn láti ìbàdàn dé èkó èmi àṣẹ dé àná sàgám tí o bá ti tẹyin lọrùn ẹ máa sì yú kúrò ẹyẹ jù àdúgbò ráyé ẹnìkan ló bá mi sọ yẹn ó ní islam ó ní bo lógúnde mo níbi tí mẹyìn bá ma náà ló ṣe kẹni lógúnde ó níbi tọ́ bá tẹ̀ lọ́rùn lòun ṣe dé tòun ni ọ̀rọ̀ rẹ dàbí ẹni tá a jẹ́ pé aláǹlọ ọ̀yọ́ tọ́wọ́ adé fìdí ti tó ní ìlú yìí orúkọ ọbẹ̀ ni màá jẹ́ mo dé yìí mo ṣe kẹni mo dúró ó fìdí ti tiẹ̀ nìyẹn Ọlọ́run wa ni àwọn tí wọ́n bá máa jáde sójú ọ̀nà tọ́lọ́run oore tó ń ṣe fún wọn ti pọ̀jù. Àti àwọn tí wọ́n ń jagun sí ojú ọ̀nà ti Ọlọ́run pẹ̀lú ọrọ̀ wọn àti ẹ̀mí wọn. Pẹ̀lú nǹkan ọrọ̀ wọn olóhùn sọ tá à ń gbọ́ yìí ẹ rí pé ìgbà tí mo wá síbi anniversary ṣe rí pé bí ìṣẹ́jú méjì mo sọ̀rọ̀ ńbẹ̀ nígbà tí wọ́n pe ẹnìkan ẹni tí wọ́n pè yẹn èèyàn ńlá ní Lẹ́kọ̀ọ́ àfa ìjàmù dẹ̀ ló gbọ́ owó YouTube. O wa wo lecture o wa wo attracted won ba ni won fe fun la word o wa ko lectures a local government lati 1999 lati 1999 gbogbo awon ti won ti je chairman past and present gbogbo na wa nbe
mo ri pe owo ti won fi le o to nkan owo yo se dede bori won se se kini bori won se to ori won to bi owo won se kini kere ori won wa geometrical owo wa arithmetical mo adasi kida ni mo nso njo na o ye ka lawon kan ti o gbe owo sile pe lo so se te ba tin lo mama ma ri ko si mato ma ri ko si generator eyan mewa to ba fe ba yin lo to ba pa outside ko le nlo ma sanwo won bo si ye ko ri niyan ise leleyi o gbogbo eyin te wa nse patapata walai eyin sese olodun sori ibu beni kan ba se to ba fi sori ibu ni ya tu le mari khairun min amali ani are o yadani e wa je kini ko ma ye wa o iru se yi olodun ma fi albarika si lopolopo gba ti o ni fi en tin sise o awon eyan gbo wa si ladugo yi albarika la tulasi bayi bo fe gbo yo gbo bi o fe gbo yo gbo kuku sina oru to mo nu ile ko si le sun gbogbo nkan lo se control eti o se control laye eyan le control ju pe ma wo be ko pade ma soro ma dide joko an se wa si nibi kan won ke be ni pele kale eti mo so lo bi 30 years mo ba enikan soro ama we jura wa lo ogbo kini kun ibo ni nje ama ko lu anu olohun ale male ki lo je ale male ni pe you don't argue against fact ki professor debinisi ko ni ile se manisin ni o se je professor to ama primary si o so dide ni pe eni ile ma bi ne ba ma a o ma wo kan a ma wo nitosi okun lokun lo kan yen yo dide derin bo odo de kan ni eri won a ma ru wa si ta wa se ni gbele kale ina ba lo ngba ta kokko de be aso fun lai awon bi ti a ta se waya ma ni a ba ni ka so waya ma ile awon ka ma fi se wa si leni kan ba ni wa si elepo ni ka ma se bi e ma je asalata o ta ba si salata ta ta n ba ti n taju won oja waya o mo ni awon wa se mo ke player gbogbo player lo ni royin ti e shooting stars ngba won je shooting won ma manage je ni se ni won je dada mo ngba won je shooting stars bo yo tubu si abi nkan ni kan be nu won ti gba pe oruko e ti match ba ti le ti an ba fe ko se ka oni won gbe wole eni kan be to ye pe to ba di throw ni won ma ma ni ko wo se keni ko wole mo ni awo wa mo nkan mi igba eleyi ni aba ma ma se aba pada si normal lecture mi a se muna lonu ma ba muna lo asigbe generator wa la ba tun fe ma ba wa si lo won ba tilekun eyin omo wa si radarada e ma gbo omo mo ni be tilekun oro yin dabi oro ajagbe ma keferi ajagbe ko lo n ba forun ke amen i ma ba awon olopa fa wahala yo yen olopa e wa mu mi be mu mi e sofo be mu mi e sofo e ku mo nka e sofo ke ma n te sofo le lori mo wa ni be tilekun e gbo be tilekun e gbo e ku si le ko si le ke ma gbo lalbariko la tulasi e ta n se ni bi opolopo awon eyan elomi te ma o n gbo lecture yi igba te ba lo tan le olodun le ma fi eyin ti o si di muslimi oda mi loju ru e wa ladugo yi allah akbar tori adugo yi awa se lecture ni oso sami bi o enti mo sa ni si ya ma to bi adun medogun na o baba kan ba duro si waju ile gbogbo n ta n so ni yewo leni kan ba ni awon imole ohun ti o si ni bibeli ni won ma so pe o wa nbe won ni baba pe won pe omo mi se bo mo wi won lo wa ninu genesis mo si mo ri won lo wa ninu matthew mo ba nibe won lo wa ninu esekaya mi o wa ti ododo ni won so ama mi o le di imale o ṣugbọn mi o la church mo o
adupe foluwa foluwa oba olure dope doka wa keru e to mana ko ma se wa lona lai lai o lo bi wedding kan leni afa kan omo ke o to po ko wa ma we mo ani iwe melo loka olohun ka we mo ni a o nse ra re gbogbo eni oba ma keu yo ma we sa ni te ba ro afa kan to ma keu ti o ma we ko fe ma ni tori gbogbo en ba keu orire o se kini yo pe oga la wa fun wa toro ake wa to se kini akawe ile keu lati bere Alifa te ate ni a, Alikeswa te ni i, Alidoma te ni o, a, i, an. Ori ti pe, Professor Kambe ni UI. Alo se wa si la dugo wan. Loma ke kere kamba mbe re question to lagbara lo uri yolo wami. Oma ebi ol modu mesan. Uri oma yi pe po, school wo lon lo, olon wo lo school. Ah, iru oma yi koni oni lo school. Leni kamba waba mi oni koma ansa ti o fumeni. Oni se si baba re ni pe tawon omo re ba ti jade primary 6 yo ni won lo dun meji ki won lo le keu pe meji lo nfi se o nse ntori olohun o nto nse ntori aye tori olohun be ni po omo ma keu tori aye be ni po omo to ba ma keu orire o pe ba ma leke si mi an ba jade ibere wo le fe bere awo down player wa emi to wa lori bench emi to wa bench abi ah a lo se wa awon ara awore ati se wa si ni iwo lati bi 98 gbogbo waju le oba yen ni okun baba ba ki ko lo n pe foran ke won wa si ilu ni la ba wa lo si odo ori lo ma re kisi kan loru lo ba wa wa bere bere oni mo ro pe anjanu lo n soro ni ase eyan ni mo eyan ni mi so orowo meji oroju meji se ti e pe meta iba to bere si bere bere bi se n bere ni mo n down bo se n di bere ni mo n down atun lo aba nla jami wa nbi omo leyin krusi kan ba dide eyun ti to 30 years nsin lo ba bere bere Mr. Lawal Prospect High School aba nla lo ti n se teacher bi oba ti retire nisin abi an retire re ikanu mejeji ikanu mejeji lo ba bota ni ba nbere bere nba down le mi ba bere si bere bere ko ba le down lo ba ni se mo pe eyin ti prepare wa mo se mo wa janjanu mo mo ke ma ba la wa le ka pade nbi mo ni ti ko li ba mo ile mu be sagalu e dede owo e ni o se be ni ko li ti wa gbogbo en ti se se comparative en ti o ba mu yen mo ke se comparator gbogbo question o ma le christian kan bere question lojo kan o le yin muslim e pante se iti e o lorun mo lawa o leyin iwo lo beere oro o iwo lo beere oro o tori eni to ba bu omo alata ayayayayayaya to ba pari ti e si first star ohun o mo se ko afuma yo to ni injury time amen ki lo ri olawa muslimi o ni a ma sadua foku wa ituma pa sadua foku wa ni pe atun ke won ni ri bi lo ah e fa ngba ti mo yo si o dode o sorry fun ra e mo ni idita mo si fi sadua foku wa mo salaye fun mo wa ni eyan ma leyin kesi to ba ye pe tori iyen lo se ro pe boya asi loju ona kini tu ma ra ip nbo won si ma ko si ori sare ni mo ni so tu ma re fun mi ni e rest in peace mo sọ ke yan le sa mi adua ni o fi han pe oku ti esin eyin gan kan yo bale bale le lori e wa tete nsa adua si e gbe le lori ibi to bere bere olayin muslim e o si loju ana la se man se idi nasirata al mustaqim awon ni ni christian raises any question from quranic perspectives there are two ways to read the first is clarification the second is a corresponding biblical challenge e ko salaye fun ala si loju ona awa muslim ti ani ta idina satan sekim itu mare ni polon fese wa rinle loju ona toto
tore nta pada si ibu ole ba osi olorun je obi mi ateyin ni amen ewo la riri ni je bu ode olorun forun kala ja ri se kola professor olosun lori ninu paper won ni 95 year old man of 32 graduate converted to Christianity punch lo gbe 95 year old father of 32 graduates converted to Christianity ni je bu ode iru ewo wa ni e to sele si baba over 90 laba lo be uri aga amsia laba agbantara laba baba awa biri lo baba ki le ri o lohun si ki tele ngba ti won wa sadura fo ara ohun ti ya e wa dide baba o le dide nbi o wa bo se ba kunu fortunately awon ayawo re meji awon ayawo won ba di Christian ti won mo wa so fun mo amuni eyin omo le Christian ba wi be baba kore ti yin te gba pe idi na settle mistake ko fi apa muslim o mana je ngbe olenu song adu oluwa the Lord's Prayer, which is contained in the book of Matthew chapter 6, verse 9 to 13. Verse 12. Mumba, my brother, I'll say Matthew chapter 6, verse 12. Wawani, Darye sewa jiwa. Bi asen darye se jiwa. Mwato se kene, to sewa. Ibi nte yamala yi kisi se fun wani kwen, to ba tikbe, je jesu bo. Ese re ti se kene, koti lo. Bíbélì dẹ̀ tún sọ fún yín pé ẹ máa gbàdúrà láìsí kíni láìsí mi ìlànà tẹ́wà máa fi ṣàdúrà tí Jésù fi sílẹ̀ òun náà lélẹ́yìí bọ́bá wa jẹ́ pé ẹ bá ti bọ́ nínú ẹsẹ̀ ń tòótọ́ àti lódodo kí lábùrọ̀ tó máa sọ pé dárí ẹsẹ̀ wa jìwà ẹni ọba ti lówó ètò béèrè owó máa kówó ọmọ parun ní òkú ètò yẹ kẹ́ ẹ máa sọ ni pé àdúpẹ́ pé o ti ṣe kíni o ti dárí ẹsẹ̀ wa jìwà. Akado deni. He went other there. Eyin eyan wa. Gbogbo alagboda ma comparative o. Emi ewo ballu. Ama odun si alaye oro aye po. Wallahi bo se je nkan radarada to. Odun sa alaye oro aye po. Sha pe Olorun ni wa tasimu bi hablillahi jamia. Wala tafaraku. Ewo bi ballu. Ti eyin ti ri player kan to gbe ballu lati polu kini to gbe de keji ti o ni di copas eni kankan to si score o coach a to se ru e ko ri score mo ro ke gba ma po won le score o wa lu formula do je pe ege mo ma ge e ma go po o kan to gege pada ni gbogbo wa patapata la ni di ara wa gbogbo ara gbadan ma comparative o bo se wu kan ma gbadan ma o bọ́ọ̀bá ma wọn mú ọ lọ àbúrò mi ìwé rẹ ọ̀pọ̀ kéwù rẹ náà pọ̀ ẹ̀gbọ́n wa sàṣe wọn bá gbà sí yunifásitì ìfẹ́ drosman ni àwọn tí ọjà kítẹ̀ ta ma àmọ́ ọlọ́run ní ọlẹ́nu ní bá ń bọ̀ ó ní ló ń bá dún lẹ́nu ọ̀nà kámpọ́ọ̀sì ìfẹ́ yọ wọ mọ́tò ìbàdàn ó ní ló ń bá rí mọ́tò ló ń bá wọ̀ ní pásọ̀ kan bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ńbẹ ẹgbà jésù ní olúwa tó olùgbàláyé onígbà tó sọ gbóhun tó sọ tán ó kúkú láǹfààní kọ́ sọ̀rọ̀ àmádánwò táwọn èèyàn ti wà nípa àwọn ìsọ̀rọ̀ ẹnìkan máa tẹ̀lé wa kọ́ńdọ́kítọ̀ ni ọlọ́lágan ó ní mo fẹ́ràn wá sí yín gan àmọ́ ń lọpọlọ tí mo fi lè gbé quotation sórí èwo ó ní àmọ́ tí bábà christian pàdé mo máa ń wí ni wọ́n ní òun ní system wo lọ́wọ́ máa ń lò ó ní bí mo ṣe máa ṣe oníṣẹ́ ìsọ̀kan fún yín bẹ̀ mo ní sọ ọlọ́wọ́ wà nu mọ́tò ńjọ kan lọ́mọdé lọba ni ṣé ká díjú ò ní ẹ díjú ó lọ bá ní dírìvà ẹyin náà di ojú yín o wọn ṣàdúrà ó ní ló bá ní kiri dírìvà ọ má díjú rárá lálẹ ọmọ orin jésù ni bàbá mi lọlọkọ ti ń wakọ ó sì máa kí mo wà nínú ọkọ má ṣe jẹjẹ máa wà mí lọ bá ó ní lórí ẹrẹ lónìí dírìvà bá ẹ̀hànà sí ni dírìvà ẹ̀ríkà dírìvà èyí tó jẹ́ tí èkìrun gangan islam rẹ̀ lé ju tèmi àtẹ̀yìn lọ pẹ̀lágídí ló bá má tẹ́ tìmí bá tilẹ̀ díjú ẹ má ṣàdúrà o má díjú ni o lọ́ba rí má díjú adádùá dúró ṣẹ̀rí pé òun ìní mo wá bí ọmọ dírìvà mo bá sọ̀rọ̀ yẹn
conductor bo ni won se ma se ah oni yeye lo ma fi se ntun iru yeye wo oni kan o lo si wo mato lati bere in lo si bode bode si bere de ni ti o ba si odo kaka less than 3 minutes wo de be 20 naira lu woko oni bo se fe wole bayi lo ba ni Jesu pelu mi o lo ti mark e o kan ti e loni oni bo se de bode bayi olowa ma ma gbe 50 naira le lo n ba fun ni 10 naira lo ba ni ah so we se ko ton wa ni lo ni ah 20 naira loko eyin meji le wole iwo 20 naira Jesus o pa le 20 naira ori bi to ti fe ma complain lo wa le 20 naira mo ke e la roje le gbogbo ala gbodo mo aburo mi n bo lati everybody eyin ti e tun wa lo opportunity eyin te je ti group yi gbori eyin e ri pe awon orin ti an ma n ko yen ko si orin ti ebenisa obi ba ko to ba je 970 180 ati sani ta ba ti gbe si bayi ti ba ti gbo beat yen a kan ma jo ni ni ti ma n to fe ko eyin o de kin ra orin sori sugbon gbe ba ti n gbo ewu gbe ti kaluku fi n gbo ko si enikankan ninu ojo yi ti o gboro mo comparative se bi o ba ti ewo grade o ye ko na oni grade ewo bi ball ti mo lo se sapejuwe oro won gba ball ke yin te ba ma wo ball e salaye dada won ni keeper ba won first goal keeper won second goal keeper won fo red card ni wahala bade won ni kanu awon player kan to lo di goal keeper ni won lo tun ma le omo le mo bi were ko ye wa dada gbogbo ala ni di eleyi aburo mi gbogbo nta ma so oye ama winner ni lojo na oni ngba to se iwasu tan oni lo ba ni o fe ma pin iwe o ba npin track gbogbo won pa track aburo mi nikan ni ogba oni lo ba ni iwo nikan lo gba track ninu mato yi mo fura pe imole ni o ba ni imole ni mi ama bi mo se gbo iwasu eyin ni amiru olorun satani to wa ninu aye mi to nda aye mi laamu o ti jade lo mo setan lati gba Jesu ni Oluwa to lubala mi bayi lo ba ni hallelujah aburo mi wa lo nwo pe penalty like question lo nwo bere lowo e bayi dan ba de fe gba penalty be ni okan goli kankan o ni bale yan kan ma doju leru ni ke mo le mu na boya mo le mu ma mu o le ko fun re na ni o to wa ma bo se n lo e ni o ma lo bi pe bi mi ba de mu se o easy lati mu penalty ni emi ni goli akoko ti wa ko so penalty yo wa duro kokuri bi lo ile so omode oko jami pare ile so omode oko owo yo re take me e gboro fa fa wa lodo maki la fa wa gba ile so omode oko lo nlaya bi o bala se yo soko ni abi o eni awon keeper ma fi duro lojule kini mo fe lo ni pe aburo mi wa ni o n fe bere bere e jowo bi mo se setan lati gba Jesu ndi oluwa ti olugba la mi yi ijowo ni ijo original to je pe ilana ti Jesu gbe sile lo n tele ijo yen ni mo fe darapo mo e da mi lohun o ni lo ba dake lo gbari lo n ba ni ah ebi dipa leyin se dipa ko ni o ba ni dipa na ni meanwhile aburo mi lẹnikan bi se n soro lo niyẹn n ka baibu ẹlẹgbẹ nbẹ oun wa ri pe oun loruko ẹ oun ri chọọchi ẹ pe sẹlẹ ni o lo wa pe ibi to wọn gba wọle ni lo n ba ni mo setan lati di kristiani looto ati lododo ama mi o laiki dipa awọn sẹlẹ mi o laiki abi awọn sẹlẹ o si loju ọna ni kọmọ ke sẹlẹ nbẹ nu mọto ba ni wọn o si loju ọna wọn jade ibadan ni wọn jade ibadan ni aburo mi wọn lo o n se refri fun wa pepe a ba se tu etan o ni wọn to sọ ni wo road wọn to tẹle wara wọn lónìí a refri kúrò lórí fíìdì ẹtọ n gbá lọ kọsẹntì ọkà skọọsì ma o ọlọrun ma mu akú ní islam alahumma amin quran chapter 21 verse 91 ọlọrun ni ina hadihi ummatukum ummatan wahida Inna hadhihi ummatukum ummatan wahidatan
fa bokon fa bodo eri pa fa ja mi nso question woni e fe bere comparative danlu toro ti mo ma se wallahi comparative lecture leju gbogbo lecture yoku lo penalty ni e da wa lohun ni ojo kan a man se dialogue pelu awon Christian 2 weeks la man se oso sami gaga se dada nbe odo awon asarudi loke pa digan teru olo repete lo mere kisi kan ba di lojo kan ah question to bere buru oba ni enikan ti koko wa olo ni adi fiti eleyun lo ba ni ma mu ara yin wa ara yin to ti dara wa lo ba mo obirin de ngbo mo obirin na ri pe timu ti aniko won wa face o le nile yoruba won ni ore o olebe ruja koma ba wa si wa la ni koni baje fun dadi e koni da baje fun dadi temi na ngbo ba le o baje fun dadi re kilo to fe ma ja si o wa fe na pe boya egbon ti mo so mo ni koni baje fun dadi yin ko da ni baje fun dadi temi na ijatan ijabatan kini o sele ni pe iyan ba de iyan ri pe bi ti an gbe won ai mo ro pe ibadan bere ko to wo ohun bere agba mi ile o wa change oro inu islam ni won bi ohun si muslim de ni ya ba alaja ni won o ma re ran aleya fun won o ti so ise di rorun awa na ba so akama lo ba ni mo ro pe obirin igbona ase ko gbona ma gbe enikan wa omo qurani o to ma di si wallahi gbo pe de n toto ọmọ kí o tọ pọ o ọmọ kí o tọ fi kí o dára ó ní nínú lárúbáwá a máa ń pe ọmọ ní wálà ọmọkùnrin ṣé kí n sorúkọ mí tí wọn tún máa pè é àwọn èèyàn bá ní ọsọ wọn rò pé ọmọ ó ní ibùnú látẹwọ bá sọ nígbà tí sutin bá ń bá chelsea gbá táwọn èèyàn bá wá ń pàtẹwọ fún chelsea tí a kì í wàhálà dé ní nàìjíríà ọwọ béèrè béèrè tó burú ó ní mi ò fẹ́ àdìsí kùránì ni mo fẹ́ ìran márùn lójúmọ́ mo ló wà ní kùránì ẹ̀dá wọ́n ti lọ jìnnà o gbogbo wa pátápátá yányán bí wọn ò bá lè dá ọ̀gá wa mú wọn ò máa tágẹ́tì àwọn ọmọ ẹ̀wájú oyé wa mo fẹ́ sóyìnbó kan máa dẹ̀ tú ustaz jamiu wà wá fi ṣe wáàsí lọ́jọ́ mi wà á máa máa elasticize ẹ̀ ti o gun gan man so yin bo kan mo ni Islam is divine, Christianity is designed. Islam is divine, Christianity is designed. Agbe kale Olorun Islam bo ni ka tun se ke ni ka fi kun ki le yin tun wi ni Christianity Islam is divine, divine. Christianity is the sign. DESIGNED. Ẹ má pè bí àbúrò mi kan o. Àbúrò mi kan. Ibi tí mo wà ń sìn, brother mi ló fún mi lẹ̀ bẹ̀. A wà gbéra láti Mọ́kọ́lá. A lọ sanko. Àti brother mi fẹ́ fún mi lẹ̀ ni. Ọwọ́ a fẹ́ màmá. Discipline mi kò tó fún mi. Màá wá rìn láti Mọ́kọ́lá. A lọ sanko ń bẹ̀. Wọ́n ti nílẹ̀ tipẹ́ o. Labá ń lọ ńjọ kan mọ́ ní bá a bá gba sango ọ̀nà ojì ọmọdé a gba shortcut labá gba bódìjà ọmọ wa fẹ́ fi hàn mí kó ti mà wé ga ọwọ́ rí bìwé ọ̀fẹ́ dog lọ́ba ní bìwárẹ̀ of doggy mo ní àhà. So mọ́kè ní the signal di o ẹ̀yin ẹ̀ wò bí àpèjúwe tá a fà já mí mú wa so ṣeéṣe kánìkan kó máa gbé Mọ́kọ́lá kó wá máa kírun lókè àdó kó wá máa kó wá fẹ́ kásùnbà àwa dé àdúgbò wọn lásìkò àsùnbà bàbá ń kọ́ wọn ni lọ mọ́ṣáláṣí mọ́ṣáláṣí sì wà níbi ilé kẹta labá lọ bẹ̀ láàrin wọn sọ̀rọ̀ kásá tún padà sílé pé àárín wọn ń bẹ̀ pé àwọn èkírun ń bẹ̀rù òkè àdó ni a ti máa kírun irú bàbá bẹ́ẹ̀ ọkọ̀ lu nǹkan ni àbí nǹkan kọ lu méjèèjì. Ẹ̀dá lóhùn méjèèjì
is either ko je bo se nkan nkan sa ti wa lara re beni bo se de beni oye wa boyo lo ko lu nkan yen ni abi kan lo se gani lo ko lu church kan be ni o kadunbi ap the apostolic ni an pe won ni boya be na ni o won ni branch kan tan ni gbogbo badan ni e ti an ba tun ni ni bo mi ko po e wa re ntin bo latalakia ibe ni o wa Ansaruddin ni ibo la muslimi o ti le kirun ko si e da mi lohun ko si beni kan ba ri masasi Ansaruddin to ti fe ma salu ala to ni en oruko masasi dada Ansaruddin ni naspat ni emi awa o de kin kirun nibi ti o ki ma se masasi naspat boni yen na o ba ko lu nkan nkan se keni nkan ti ko lu awa muslimi la ri leyan ka mo lo US ni awe to koja mo tun like islam si bi mo se nbo bayi mi ti ki ron meta zuhr asri maghrib mo ba de ya po mo de ri pe ani allowance 1 hour nba salu ala awon ti won ori mi ri temi na ma ri ta gbede ara wa mo si saju bayi won si to leyin mi ajo kinun tani odo wa nikan lo ti fi sese o nitori pe agbe kale olon ni islam e le fi kun e le mu kuro nbe anabi e ti ki ti ka to la nbe fun sallallahu alaihi wasallam asolo lori bidia awa muslimi nto lo nba ni asela ma se eyan le fe kirun enikan lo saudi o wa fe kirun omo nigeria kata nbe o je iya mo ro bi an fun nanka likan ni lo wa gbese ko ke bayi o be try e o nbe awon olopa saudi wa so fun pe ai aji o to o wo pe won ba nu ije won ba na fi le gbagba nkondo le fe ba fa se so fun wa John chapter 8 verse 31 Jesus wi fun aju ti o gbagbo wi pe Jesus wi fun aju to gbagbo pe nigba ti eyin ba duro ninu oro mi nigba na ni eyin je omo leyin mi ni toto Jesus ni standard iti Jesus ba se la ma se nti o ba se agbodo se e wa analyze awon le Kristi loni e ri pe kaluku won nto wu won ni won se gogo master si to ba wo bakan na la se kirun bakan na la se saluala beni kan ba wo master si ta ti o bere le aluala ta tun re ri pe o saluala ti a gbe ka ma toto alaje mi saluala to ni emi ma kirun be mi ma kirun be a ti mo pe irun ti dele abiodun fi korin lo fe ki won ni kirun mo kirun ta ki so salu ala eru ba mi o mo gi la so la liman la wudu la wala ko ye mi ateyin dada bi won se n bere ye ti omo leyin Kristi ti an ba n se waasu ti an ba fo omo muslimi laye lati wa bere bere awo bere an se waasi ni iyana aye metu abani e wa bere bere o lomo kan ba wa pastor kan lo se wa si tan be o won ni muslim ni ke se muslim o won adalawa ni won bodabo lori oni kairo lo nti wa o si ri bi awon ara kairo a fe bere bere won ni awon imole o dagboru ni a o le gba won laye oni jagban ni won e fi le koni ya ni kile o ma se kini ko ma su yo sa lo o lo loni bayi wa bere wa si wa mle ojo keji eyin eyan eyi yato e wa ma bere bere la ma kan ba ni mo fe bere bere nbo jade tan lo ba ni ibere ti mo ti e fe bere gangan daddy mi lo le bere dada se wa lola mo la wa lola ngo di jo keji abari daddy re nko won la won o le wa amo won ti ko mi bi ma se bere o wa bere o ni eyin muslim o ni ni ile iwo enikan di christian awa bere lowo e pe kilode to fi the christian o wa lo wa ninu qurani suratul qasas mo ni ki wa ni tuma yen pe eyin muslim e ma qasas lo ni mo ni ti nkan ti suratul konkan ba wa ninu qurani ko ki lo yen wa nbe ko mo sa si ni ke se qasas o sa lo formula doje matthew chapter 10 verse 32 ki lo wi aye jade jesu ri pe jesu so fun wa pe loke ado
bi eni keni ba deni keni ba jewo mi eni keni ti ba jewo mi ni oju omo eniyan ohun le mi yo jewo re ni ojo ikeyin eni keni ti ba si se mi laye ohun le mi yo se ni waju baba mi to si o le be ba resource ti kun loni awon eyan ti wa ni nje okun o awon eyan wa ni o because omo leyin Christi obi ma to wa o obi ma Rachel of Gabriel won si bi comfort won bi rutu won fi John pari e won fi gigun ni eyan ti wa nigba ti alaje Arisikola nbe laye sasa eniyan ni military administrator nbi la ba lo se ile ya get together ni baba ba nso fun sasa eyan gba yen pe e ma ya wa muslim je te ba yen commissioner a poju yin lo lo ba gbenu lo ba mama goju oke ah alaje Arisikola ni ibi ti oba ti sile ni a ti jiyan aja baba wa kan baba nigba yi baba dada baba ni eja ma siro re nbi na Arisikola o ma mele lo bi are ni motibi 32 n edu o o se lo progressing not even arithmetically but geometrically Dr. Losona lo ti bi 22 ah la banka gbogbo ti a wa wa nbe chief osun to kun atawon be la re so pe poda mi be paro mo mo meta lebi awa la poju an lo te ba ti resource ti ba nkun awon eyan wa ni kini de nji o sele be ni pe awa muslimi ole ni wa enikan ajo gbele ojo mama ti an bi sile islam awa fe christian ohun ati yawe iyawe ati yawo mi wonjo loya institution ni olodun tun wa mama ni ki ajo ma gbe ibi kan na by constance mo a bere pe ore wa ile islam ni a bi o si kilo de to ma ba wa kirun do you hate this do you hate islam or you have any grounds against muslims oni alaji let me confess I don't hate islam nor do I have any grounds against muslims the reality of the situation is that I'm a lazy person and a lazy person cannot be a muslim Allah Allah le say islam I sun la nse lo yin nisin e ana no wa ni o ma kirun asun ba re la go mejo lola e ana no wa o ye ko lo understand now as I sun ma junior e na la de si lo ba lo sun la go marun lo wa di la go mejo e ana ni abi were ara won ni abara won Islam imposes responsibilities on its adherent. Islam so oju se di dada for our muslimi in our Christianity. Ile ro se npo nbe. Awon eyan fe n to ba ma ma toroju. O ri be na ba ran ba o ise kinkin owo nla nla mo o le ni o. Owo nla o le. O le ni o. E le re ta fa jamii so lana. Alagbara gan. Ngba te yan ba lọlọrun je ku oka sere ma lowo wa la oyo fura oyo wa loyo ma pe ase yan bu ni emi ni bawon yan ba tin soro le ma fura tani kan ba ni e ma olorun ma je ara ba teni je mo lọlọrun je mi ori ba o ba ara ba teni je yo ti ba ti e je tan and it will be too late to cry when the head will have been removed amọ mo ri ti n bo lọkan iban lo gbe lo emi o ni ba enu lo fa mo labro ji eni amọ mo ku ma lo enu ka jo wa loyo ma kini amọ to ba yi ti e tan go se wa ri to se wa ri wala islam lona gbogbo nkan ni fi yan pe islam lona ti o sita bi sugba nbe erin gba ti won soro lekan afa n soro iso oru amele kisi wani awa muslim ati ti wan copy awon bayi ati n copy e kan na brothers won say night post lo ba se wedding ngo se wedding o pa won arabi se won wa o wa fi ring sowo na ba eyin muslim e sa nji awa christian wo lo ni ah oluwa o si gbera re penalty o wa be lo office pe se ko n soro won ni soro o kan ale ni olohun wa ni eyin omo le kisi tele yin le ni ring lori kelu atese kelu bibeli lo wa to ba akan se ni o wa so fun pe anabi lo ma ma fi ko wa enikan fe fe yawo bo se yeyin na ko wa ni ti o fun yawo so awa muslimi
ki se pa wa ma se nto se kini to wu wa eto lo nba so la wa ma se kini la ma se wa ni awa na an copy awon an se soru. Luke chapter 6 ba mi ka verse 12 Jesus gaga ko recommend soru e to se gaga result to yo produce ko lo produce O si se o se ni ijo won ni o lo si ori oke lo gbadura o si fi gbogbo oru na gbadura si Olorun Jesus ni o o fe yin omo eyin mejila ko si fe mu barufu ma o wa lo sori oke o lo sadura gbogbo oru lo fi sadura nigbati ile si mo o pe awon omo eyin re ninu won ni o si yan mejila en to fi lodun o ti o si so ni apostoli abe ri omo to fe se jambu majumo ajo ti wo se jambu adura ni omo si ko kawe o to ba wa se ta de ba ni bo ni paper o fine nani eti jesus fi sadura yen gangan ni pe o fe yan omo erin mejila omo erin mejila to fe yan olori bobo wa nbe nu abi o si nbe o wa nbe sadura agba ko gba Aduogba Bami si Quran chapter 25 ebere lati verse 61 ki lolorun so nbe gbogbo ta muslimi se patapata yanyan adada le o si nbe anabi en ti ke atola nbe fun oji oye wa na ke man hada safi amurina hada ma laisa minhu fa huwa raddu eni o ba gbegbe kugbe wa ale malaya yo be loju ewere Enana. Na. Quran 25 verse 61. Ibukan ni fun eni ti o se awon irawo ni sama. Ati pe o se orun ati osupa ti o ni imole sinu re. Enisu. Ati pe o ni eni ti o se oru ati osan ti won ropo ara won fun eni ti o ba fe lati ranti tabi ti o fe lati dupe. Ati pe awon erusin olorun oba ajoke aye ni awon eni ti ma nrin lori ile je je wa ibadu rahman alladina yamsuna ala aridi auna wa ida kha tobaun li jailun nibati awon ope ba si ba won soro won so wi pe alaf eri pa won ti soro oru atosan nibe gugun ta muslimin se ko sadada le kankan be e wa ba mi ka Quran chapter 3 verse 100 ki lo olorun so eji oye wa awa ati sin alanfani gan o e ma be mi se bere comparative wala yin te nbo leyin wa e lo ki aja wa lo bi o de se ma rinu ati a ton nbo leyin ti ni o ton lo ki aju lo so pe gbogbo research ni wo ti ni sin awon kan ma ji owo so ni jijiwo wala jijiwo si laye jijiwo ni jamina ti ja awon kan wo awon na kan na ma ji owo bi o se ma lo taye itanu even awon academic university ti a ma se se pe ko si ru awon jijiwo ni to ba ko paper to ba jiyan o ri nkan kan ko fun ra re na lo wa ta siri ara re o wa ko bibliography reference pe ke si ori mi lo pe to be awon ti mo jiwo ni eyin lucky gan ohun ni to so ni jejo ko ni o tun fe so lose yi yo wa mama so eyin o kan mama e kan park e po ni ngba wo bere ati e ko ti e si kun le san ni ma se comparative emi na ma wo lenu ki lo wa sele ni pe omo leyin christian asari pe won ti dadanwo le message oro ti mo nso yi I was in part 2 ni 78 won wa se alili mo magazine MSS o fine gan sister ta file lowo ko ma ta ninu UCA iwe ngan ni officer di kirio a pe ari pe ma aba ri pe abuku to kayan mefa o da nko lagbaja lo la ka se gbe lo ese tamado na o se kini ko du o nle o ba bere bi quotation meji ni mo ko sori e ma professor Tafik Abdulaziz ara awon brother wa gba na ni awon omo la awon je si wa ori e si pe bi nkan mi Dr. Nureni Adenina to ti do losilu nisin ati omo kan ti gbogbo yin ogbodo ma bi me te gbodo mama Binta Magaji. Okay, Binta. Won wa ni Oscar singba yen. Ori a ma nsi pe won gbe ibode bi pe okoja bo se ye. Won gbe ibode bi ke jomo kokododo won bayi. Eti won so mo ni kini tumeleyi.
lectora won fi se yeye o won sese bayi ore ore won ni kini njare won ni otaba ni nje be ore to ba ti taba won ore iru awon ama e wa pe mi mo wa fe mo fe mama mo fe jo won loju ninu mato mo nse posadi di my public admin mo nse lo nfe ngba yen la ma ba pe mi pe ki won ba won se lecture ninu mato mo wa mu quotation bible meta ori ni ntika mo wa be mo tun tun wo wa gberu gbe so ngba mo si debe olodun bi mo se gberu olodun ni so layo lo ba di pe ba nke mi kiri alaga ti ma comparative wo meta yen na ma wa so gogo bi ma lo meta na ni ko pe merin fura mi na mo wa oke yo ma debi ka ti wa so pe salaga ti wa do yin meta na ni o so bo wa wa kun lori ni se olodun lomo ye to wa nbe wallahi mi ti ma ki nbe nbe gan nbe nbe te pe jo ti le ba ro Olorun ma ma bo yan la siri ti o ta ro pe siri e mo ni a ko siri u keni bi player ba lo nda won le feed e njo mi ko ma gba rough ti won ni eyo eyo ebe abe ri ru e ri ni star player wa frustrate here me ba ri wi Olorun ni gba fun Allah akbar nbo le si Quran 3 verse 100 a pe eyin onigbagbo ododo awon eko ta ma ri ko ni o to ba je pe afa ajami se le itori ara re ni ejo se mi wa wallahi wa selector nbi se yo pe mi to ba je ko fe ma se ni se pe ki won o le pari ma bi Yusuf na ba nse ti e bi o se ri nu bodo se ye ori nu bo ba ti yato a je pe tori nkan mi la se nse kini la se nse kunle olorun oje ninu awon ti won ma lector se ninu en tin se comparative agba afa ti e lo bi mo se ri nda e mo ni ore e wa ki lo de mo ro bi agba tin de sagbeta lo mi to ba ti dagba omo moto wa ama o le ma de labra wa moto mo yo gba driver gbogbo wa la need ka ma eleyi bi won ba test ngba ti mo wa ni mo meta yen mo wa ba mati oye wole se na ni o awa pade losu daro ojo keji la don fi gagbaga ko si won enemi tori bi mama na ni mo rin si gbogbo nto ba ri o ma so lo ma ni ore wa come back to the basic on ti mo nso fun eni pe sona ni christianity to ba ji ona kilodo te ko won asele awon kerubu awon redeem kilodo ti won le jojo sipo ko si mo sasa wa o le lo awa ni central mall se yin ni central church o si win ni e tori player nto ba ma gba ni o ma gba e ri pe to ba ma ma di penalty o ni ye player ti o ma di o wa gba tori player mi two ni gba ta ba di o gba penalty yo yo wu eyin le lo ma ri yo wu le ni Quran chapter 3 verse 100 ape eyin onigbagbo ododo ape eyin onigbagbo ododo bi e ba tele apa kan ninu awon eni ti ati fun ni tira ni isaju won o da yin pada si aigbagbo leyin igbagbo yin e ba tele won o da yin pada sa igbagbo erin ti doctor nso lekan wallahi gbogbo e lo pe sinu islam adan o ta wa muslimi ni a ma yin ta ni eni o ba si ni nke ma yi e emi ateyin ni sin a ma yoju Olorun ma gba lo wa. Allahumma amin. Owe larubawa kan o ni alaafia o ni filani eni ti o ba gbadun nikan ni ori emi ateyin nisin amaye alaafia amaye Olorun ma je amaye. Amin. Eni ara re oba ya te ba lo ki lo hospital be ba se lo bayi to ba si le gberi e bo nsa adura be se gbadun ko na gbadun o ngba na le ama pe nkan be lodo yin ni ta take for granted gbogbo wa la gbodo mo oni comparative we dey tori ba fe ba ko won to wa awe to won mama wa iya di ni le yoruba mama adekola Christians they are just too daring too audacious complacent it is pe lo ni o se defend mama lo ma kan Christian lo ma na obirin awon si ri pe ya nje
yo wa ma toro owo la e to fi ma toro owo ma te la ma ba gbe bagi won lo si yo ma gidi won ni lo ba do loja kan lo ba ni mami mo fe ba yin soro kan o wa soro re imami ma tun so lola ola satan le ola won jo kan la wa ni bo ba ti soro re lonu o ni so mo lo ba ni mami egusi mi gan ama ti mo fe so e ma binu be ba gba jesu ni oluwa to lu gba laye ah mami won la ni eran nani o ase se ni eyan saanu messenger l'office yo so fun oga re general manager ko wa gba jesu aye so e gbodo mama e gbodo prepare fun won ke so ro oja a he ti won iti ma da ju gangan ni pe ninu ball ikako ni a fe ko se ko ge eni to geun ko ngo ma ah mo kere ki coach won wa wo pe next match ta fe gba bi next season e ja ra player yi o loda eric gogo ta fa nso nsin pelu eri ni gogo wa la gbodo mo nkan kan abi meji mo wa ni Islam is divine, Christianity is the sign eyin e ma won ba won si se awe ni nbe olon je oba wa dada amen ejo to olon ngba ta awe ba de bi may 5 abi may 6 olon so agba na lo la bere awe ta le reni kan ti o so pe awa o ti bere awe nti wa awe wa di nu osu kesan ama ko ni yen boyo ti kuri to wa jidide to ni di ruke eseun irun agbodo ju marun lo eni kan be le ko ri se daada electronic ni ni ade na lo bere ruko re ma ranti yoku pela ni daada muslim ni o ikanu brother si wa ngba to nje amiru mss chairman la man pe fun lagos state area unit emi la amiru fun oyo state chief dami akunba awa jo nsoro lo wa ni ki ri nti okunrin yen so olohun lo se fine bar mss ide odo e lo ba o nti e tin wa yin ti pe awa muslim o ye ka wa nkan se sasin wa e marun lojuma ye ti poju nao ye ti poju nao e ja wa nkan se si olohun ko lodo re bi ko se se nkan kan si bo se wa niyan bi o de se ma se keni bo se ma wa niyan a si ma se keni a ma lo lo be en ti o ba fe lu isara wa mo ama ninu Islam awon obirin wa ni ejo ko hun se ri pe ko se n to fa ya le nbe se ri be yan ba fe se sina gan to ba lo awon source mi yo se sina ah mo nwo ah mo lori WhatsApp pastor kan ni se ma ama idi ti awon kin fi je ka awon obirin o joko si waju oni sa ama idi oni tori pe pastor o ma wo wo won set ni kemi o si ma bi yan se joko ejo kini afa obirin atokunrin po ninu maslasi ba se wa nbi na ni se ri pe asetu e aba asetu e asetu e olorun maji o se wo kokunrin kan wa lo joko sa ni nisin a mo pe nkan ti rolu abo si se kini rolu nkan o ti lalejo e wa wa won eto ukaluku ni o se e wa wa muslimi Islam is divine aba lo maka o ti ni bi ati ma lo eje n so ile fun wa baba alaafin ofo yo iku baba yeye omo aku to ni ku o le se kini o le pa won omo arun to larun o le se kini ke le ma ke reporter speech ni mo n fi se ni o is a reportorial ala ma ja ma tan ra wa abi ta ni ku ni pa Quran chapter 4 verse 17 olorun aina ma ta ku no yodede kokun le maud wala o kuntun fi buruji musayada beyan wa laafin bi ku ba de ngba ku de nisin olowo o mu ku nbe ni oni owo ara re ko se kini koko ku Quran chapter 62 verse 8 wajo jumar ona ni inna li mauta daju daju lati ta fi runa minu nsa aina umu laki ku e o pade re ni peki peki aba raja bi soro nbilana ke eni kan ti an ni olorun ma toju eyan o ngaga fun ara re si ku e si ri ti akekere ti baba wa adam ti an se fi aye lagbara koja bo se ye oni wakamu min so hihin
mata mingairi latin wakamu miseki wakamu ashahina minadahari ayma yenti aren seta tieti bagbe ebe kosineku bani awanti awa wukwa wakbadu gaga la wababa kulo wabata kuyye mi atenyi da da toba ti yewa anisise ayewa wala be Islam is divine. Christianity is designed. Divinity Islam. La rare nan nikbe makala ti lo se ise aj. Ale mubo mi. Benio. Baba ton wa lo Islam mbi divinity e wa nikbe. Islam is a synthesis of theory and practical. Ti Islam mba nika se nkan. Ilana ta fi se yo fi le fun wa. Ebe ru olong. Iwe owe. Ori kese se kewa, oni beru oluwa, ni ikwile se ogman, bo la se beruwe. E beru olon, teori ni, Islam wa practicalize ye. Ingba taba fe kinun, e uba se kinun, a koko ma kinun, wanika ma kinun, bi ingba to jekpe, anri olon, baba ri olon, olon se keni, olon ri wa. Awa ama ama concentrate tanya anya, bo ti e jekwe lodo ti wambi, afaka, oni, erongbe elomi oni ko to so di practical ori irun ni o ti plan re raka la kokon ba yo pe sabo ti mo fe lo loni won ni won fun mi lowo nbe oke raka kan tan igbo ni wa lo gangan se nba nle belu music itanu ngbo na ba wa kirun tan o na ma po wo ki daada o wa ro pe eyan le bribe olohun Olorun gbarun wa be sin wa da ko mo ta awon eyan ri Ona ma ko okida Awa muslimi Olorun ni ka feran omo ni keji wa o la se practicalize e awe bi wo ba ti nje beni ka bebi ba npa e ri awon meji Nigeria mo nbo lori oro alaafin A meji ni Nigeria ando fo ni beri ando fo ni beri ti oni beri ba ti de ma ti temi ngba lowo yi o pari niyan usaz jami ni o bo sibe ma ti ade dogan mo ro pe nti ma sele ni pe en ti an ba ri popo na won isaba jade si isaba jade a lo bi kan an won ma jade enikan ni o ne yin na e ti mu leju ede Mo la si ade, si a ni ko ti Bible ni abe wu. Mi me ni to wa mbe. Pastor kan bo ni foko. Pastor yen bo laarin ero bayi, yo wa bere bere. Mo kan ri pe nri mo. Awon yan wa ni o ti pada won ni. Ma lo ba a doju ti e o. Adugbe ni church e wa, church afo o. Wallahi church kan si fo be. Leko tedu. Oni Jesu yoju sohun Oni Jesu yoju sohun o wa ni ko won ma kaakiri gogo maslasi egba Jesu salaye yin ni ban kaakiri loke ado oke padi ini saba bi e da lock tan se loke padi ase fun bi osun meta ki wo to ma wa mo ini saba bi e ki lo si sele imba ngun imba maslasi derade te ko alaji derade gogo e lolo Mwani eti eji ase ni pe, eji akpe, kase ni popa kan ni fula ni fi sheke ni, ni fi pagba malu, kakwe soju kan, labakwe loba wa, asolon ti badua walorie, awo ti ema, ati wamba, dialogue ilo, toti tobi osumeta, eni kato unwa mbe, ni abatoni ya wa, lona abawa, ebi oda mama, abanda mbere ilo, lona abalo ni bere, Lele kan ba ni ibere wo lo fe bere ati na iwo tele tele ki lo tun fe gba nbi loni e ba so fun mi pe sauce re gan ti o ti tu o iya re wa so fun pe iwo lo tu sauce fun ara re o fi owo ko ijojo o pe awon imole lati ba o fi enu tuka wallahi ta gbe lowo olagbara eni o ba fe ta oja gbarufu ke je won yewo be ni yo package e ngba mo ma je obi mo se phd lo ngba e ma eni sun
be to ko gaga won to le fagile inu ti abi mi ndo kan mo ni se eyi la ma fi je eyan ni e sa ma wo gile e ma wo gile oga mi ni bi an se wo gile phone na nu mo ni eh iwo na n gbari to match mba fe rubi ndo na iya yen ni obi opo o mba ni si osikokoro nbe o ni osikokoro nbe mama ma dudu nbi o ni ko denu won ni se lawo o mi baba ti lawo o ra o o denu abi o denu o denu ati tagan lo ti denu eni o ba fe ta oja ti oda koni ji eyewo ba se ra na ni e ba se ra na yen witi witi eni ra ti jo tori olohun ninu mo lu eleku so o le ye agunmu wo be du ni egbe be ke nu o si dun o si se ti awon kan ko tun de awon ta ma agunmu e ti po ninu mato e gan abeyin ogbo npa eri o ba ma ra eni kan ra agunmu njo kan lo ba dele ni ba ni edu lo wa nbe ni se pe mo ni iwo le pe o mu o se yewo ko ye mi ateyin dada islam e se nto le se bo se wo won wa lo maka alaafin ofo oyo wa ni amirul hajj foyo ina ni won wa dibe te fi ma pe ko si n te fi le fi islam we it is divine it is not designed to ba je pagbe kale te eyan ni awon eyan nla nla ni o ma duro ni safu waju ni maslasi anybody ni baba adini to ba nibi tin joko si ti oye o tete de ni bi o ba tete de won o joko ma lowo ni masasi ji ma ojaba awon omo wa kan mo nla ni won madu ni won lo won wa fe ku awon baba kan egbe akomatasi ti a ti ro pe ko si ru awon won ti specialize bi ti a ti ma joko awon mo ti e ma won kan ma by coincidence na ni ikan ni lo n ba fe yin rabi baba na aye karimunu ma joko me karimu ni joko me bi oba yi o omode oba ba tan yo ba roba aroba baba tan karimu ni joko me mustafa ni joko mbi eyin kilani lele emi ti jani mu joko mbi asiti joko mbe ni si mu ife ya aye yawo omo wa so fun yoku e pe an baba kan be tesin yi o e ja lo ko won lesin amo wa tete di maslasi ji mo jaba won kirun bi 130 amo ti debe after 12 wa pinra won iwo mu odo baba mustafa iwo se baba tijani iwo se baba kilani ama wa mu tesuba nla bi tesuba jagbe awon tesuba sonu won mu lo pe e ma yan nafila fopa won to ba tun wa yan nafila taun wa mama mu tesuba lo amare kan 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 bi eni kankan ba de ma miri ituma miri ni pe won sa dua lo a baba ba de ah karimu won ti joko sayi re o ti joko sayi mustafa ba iru e ma wole ni eyan na bila ite edide o aja ni an ba wi eran ni awon oda lo o tun di jo kejo awon tun se be an ba eran na ni awon me eleyo bi won se joko nbe mo nu alaafin ofo yo wa lo maka gege bi amirul hajj ise hajj en ti o ba de se ise to lagbara ni alaafin wa mama o se ise hajj tan re hausa kan na ti ola niyan buku ore ona o wa gomi lowo o kan kose lara alaafin ni omi ba da ti alaafin la cry those who cry more than the believe awon ti an ma sunkun ju omo loku lo alaafin gaga fun ra re o soro pe aye oto leleyi baba dara fa se kini adirele lawon kan ti an wa lato yoba ni so many to do mi le lori ni iku baba ye ye nu kini kan alaafin ga loko dan lo n pe iku baba yeye oyo lo wa lamidi lo wa nbi ki le fe fi we islam is divine it is not design a fa gba gba duo maslasi mo kirun ni maslasi bi kan ni agbowo omode lo mo to kirun fun wa o ni ma o ma run ki emi gan gbodo duo legbe re nbi ma ita fi se niyan ama ni church eyin na ma ke won o to ni high class wa won ni ni o aroka do da ni ijebu po nu won daada won si matan afa wa agba ni bi na mo buya bi mo fe soro e da no en soro se mo buya ni mo fe soro ni baba en soro ni baba methodist church agbe ni won ni ni baba wo lowo nlo nti mo fi wa gba be ni pe ngba ti ya didi oluku won gbe ya won abe
won ni aga ti baba wu lowo fin joko di asiko yi reserve la ganwa Allah akbar kebir lai ku ekiri won fo goda fu ese gbedu ekuri ti ku tana won to ba wa ese gbedu bi baba adini master si wa to ba tete ma de o na ni nperun tin duo bi kan lo nje mi baba ogun nje o ba ku elomi o se kini yo bo be nitori pe islam agbe kale tolorun ni ke se teyan e tun wa muslimi bi a ba ri awon obirin mi mo lo bi wedding kan ti mo lo loni islam won be kasade mani awon ma yawo be won se gbogbo eyan yan yan ni iyawo gaga funra re enikan ni soro mo ni mi ni network mo network fail nbe yen o le se n to wu o ninu islam bawo ni won se ni ka se ni ama ninu christianity e beere bi nti won so fun wa lori kelo atese kelo bibeli lo wa pe jesu patewo lori kelo atese kelo bibeli lo wa pe jesu jo nbo lo wa Luke chapter 9 verse 48 jesu ni soro nbe awon kolokolo ni ile awon eye oju orun se kini won ni ile Amen ya onibiti o fi orile Jesu nti o fi easy lati tete mu Jesu a to astafulai to fi didada ki Judas o fi Jesu han ni pe won o le da Jesu ma laarin awon omo eyin re ama baba ti ri pastor loni ta la kokko damo pastor iwo no ri pe gugu o ma kan ni o ri pe yo ma kan ni eyan meji na ni ma pa gbadu sosi eleketa won ma ma se kondo ni pastor gbadun iyawo e o de gbadun eni oba tun wa sunmo won na to na oba gbon lenu o na ma gbadun e ya lo si kini won ni ni church kan ni ode olo Saint Stephen church yen to bi gan won o to bi won wa se dada won ni car park to lagbara gbogbo ara adugo to ni moto ibe ni ma park si won wa la won fe se crusade isoji kini o wa jade wa lati bi isoji olosi odolo wa nbe aye re orun o le oni ja o won a bere bere mo ni oyibo ni charity begins at home be yan ba ni at home ogba boni from o na ogba preposition lo change eri mo ni kilode ti an wa lo de nbi ko ye lo de e ko ro yin le Jesu lo e ko le lo e si lekun le e ma lo de awon muslim o ni tara wa ilekun maslasi ase keni ati iti o sisi nbe ani so ninu bibeli e beere pe Jesu se se yanu to po gbogbo se yanu to wa wa ri bi ti Jesu tin la gu enu pe e ma gbe soro bo Mark chapter 8 ebe lati verse 23 eni tara re oya to ni soro Jesu won wa be Jesu ni Jesu ko ni ma be won ni sin awon mama ma gbe bo are you barren miracle are you wifeless miracle are you husbandless miracle are you jobless miracle are you afflicted with any kind of generational problem miracle come miracle. Jesus is waiting for you lo na ba mama ki gbogbo soro lo ba ko no na lombard ngo ba de be iya ajo no go get am baba ajo no go get am na we ke we carry call carry and come ko carry and go a le call ya tu ni se gbo ri maslasi ito lo nba ni a ma se lawo si ani se nkan mi se gbo ri maslasi keni kan wa tete de maslasi la ro ni dede asun ba ko ni e wa kasun ba o ku iseju mewa ti a ti asun ba bayi oloyun oje pipe to fe bi were ko le bi were wa kasuba eni aye yo lenu ko le bo lowo wa kasuba olosi to ba fe do lowo wa kasuba o ti dile tele o fe ko pada wa kasuba o ma ko re da sile mo ede ati mo ke were lo sile ko ma sa sile aro ojo na a ma bere ke baba se limo nbo le a fi kokoro si ti kini ti were da joba Islam is divine. It is not decided. Ewa ama la inclusive. Won si ewa muslimi je. Lopo. Won de fi ma ma se ra won ni. Bi muslimi ba wa nbi le se ijoba,
won ni e fun wa nbi ta ti ma kirun awon na ba ni e fun nbi ta ti ma worship e wa biri pe se Jesus se be Jesus se be ina ba wa de be won ma patewo won ma jo won ma fo e wa biri pe lori kelu atese kelo bibeli ni Jesus ti n patewo nibo ni ti njo Matthew chapter 8 verse 20 ibi ti Jesus ba sun lana ko ni o sun loni tori pe nkan o easy urorun won fe pa John chapter 11 verse 53 ngba ti Jesus ri pe won pa ohun ni goro ki lo se o fa lo ko o ka do yin bi o ki o ka do 1995 la selector de be mo ni Jesus sa lo ko won lo mo la Christ kan ba bu ekun won lo luwa mi gboko lo mo ni bibeli lati ri won ni oluwa mi gboko lo awon imale awon imale awa kankan ni bibeli lo ko bi awon fresh fe ani aja abale royin awa nka ni o nitori pe won se keni won ko gbogbo ta fa aja mi nka ninu bibeli o nka tori pe won se keni won ko baba wa aja en to mama ko leta lo baja be se abi n te ba sa rinu leta ni o ka be je ba ni won ni ori baba re o da lo wa ni abori e buru pe ah emi mo ko ni ebe ni ba nka ni muzika ngba wa nkekeke teyan ba loko ati ladugo olodun lo mo iye owo te nto ba ti ma we ko leta ko olodun lo mo iye owo ta mu lo system kan na si ni leta iya mi toto e so le eye da yin gba na si alaafia ni e wa gege mi na ti wa gege mi na so ki won to so gan ni pe se ki mbere awa lati ko yo fura wa be ni awa ni e ma so yuku lo asiti man ti o to pari re emi ti ti e ni ke to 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 abi ti e owon emi ni ti e to to emi ti ku ye wa daada ba se n gbo yi ba se n gbo yi Hebrew chapter 9 verse 27 kilo so fun wa pa ni wi pe ase ati efun eniyan lati ku ni ekan soso ekan naa ni eyin ku eyin waye lemeji idajo ekan to n gbo yi nisin to ba n gbo loke ado to ba ma mo to ba le lara re tori n ti ma n se awa yoruba loju ti o oju ti ni ojo da felomi o ba ba lu america in loje ko popolopo awon ti en wa nbe awon die ni ola won o tori se ti en se nbe le po o koja be yelomi na won to ba se ru se nigeria yo ri se o oju ti ni ojo se nbi o gbogbo ti won so inisin bo se ngbo na lo nri pe be ni o won tun wa fun ola nfani pe to ba ti e le wa physically to ko leta wa cousin we cousin we oda mi loju pe e te se ti se so sugbon oju ti ni da won yan laamu mo a ni recommendation ka ta ma fun wa pe ibadan to bi gan o to tobi jeko eko to bi o idi kan sele nbi eko ni pe o lo challenge o do wa bayi wa koko wa lo bayi wa to pada bayi wa wa bayi ile se ro pe ko to bi o ibadan to bi koja ti eyan ba gbera nibi ti mo wa yi wakati kan abo ti ba n lo straight bayi ko le rin ibadan ja ben o wa wa loke ado awon risala ti le aki wa se lecture o si gbo si ma ko dodo ni owa awon ke to ba lo so si ma won ma fi ase yeye oju o ma ti o ibadan to bi o ogbere koro wa o logbere koro won o ni ri o nbe o oke ado o ni ri o mo o ogbere elebo lo wa o e to ba wo ni o se kini ni o mu nbe ba ba tun wa fe ku n badan ga ko tun le lo fe amo lojo idajo ya o ma tubula sara iya de nbe lodo olohun olohun ma je mi ateyin o je o amen Luke chapter 13 verse 28 Jesus wi fun o wipe be ko opolopo eniyan ni yo wa lati la orun ati lati wo orun ti won yo ba Abraham Isaac Jacob ati awon oli ni ile aba orun ti a o si ti e si ode lojo na won ti jade gbogbo n ta nso yi edejo olọmọ ti jọjọ wa ku wo pe o baba sadua kemi ogun yo gun debi kan yo se kini
ya ja o e si je kini kan ye yin o ma so pe tori pe sponsors yo wala si ma se yan be nigba ti baba obadare tin be laye ero tin lo sosi baba obadare ti an ba fe se isoji okoja bo se ye ni sango gbogbo bi tin be mada be se ngori ta perin le ma gbo challenge le ma gbo pata le ma gbo re meji le ma gbo maniya o ti poju awa igan wa wo pe se gbogbo eyan fe di christian tan bayi e wa riyan lori television won wa da bi esin loruko jesu loruko jesu loruko jesu awa na wa pe ki ati awa mo pa awon na spot nbo awa na wa pe ki la wa se o ta na ba ti wa se television program maslasi yidi loja aba yidi o ti po ngba na eru ma po meto koja bo se ye awa lo fi video capture re ati an ba nloje e capture won awon ti an lo to tagade e capture won awon ti an lo na ewo road e capture won a ma gboju nki pe awa na leyan ani ari ta ma pa won na so ati se keni ngba ta won de bayi olagbara olagbara i ma se eyan be ti eyan o ro pe eyan ma po nbe e ti won po nbe yi ododo ma ni po je yo yo Olorun ma ti pa wa bayi amen ti inu ola nlo Olorun to ba pa gbogbo anjo kan na ti won sin ni wa sinu sare kan na eni o ba qualify fun ya yo si ma je iya re lo nbe eni o ba si qualify fun la yo ma jo la re lo nbe to le yeyin ke be lori oko ati awa ma jo sun lori bed be ni to ko si lala pe egun leun ti awo re si lala pe mora moto pe le bi ara won loko loko si so pe tani mo se tani mo se won jo sun le bi ara won ni ko ye wa dada ka mura se ta nse yi ka de je ki islam o ye wa si atemi ti ma nsoro ateyin te ngbo enikan se wa si maslasi wa lana laya laaro yi o lagbara gan aya to fi se quran ku anfusakum wa alikumun nar eso emi ara yin olopolopo wa o la ma sora wa ni emi olo maslasi ma emi olo maslasi ma wa si le mamu ti le poju le mamu lo nlo ba maslasi tele ni emi olo maslasi ma won le nikan ti o fi wa maslasi ma ni pe won fi ese won fese kan ese re dada bayi ni o se wa mo e wa ma ogugu wa patapata an soro eyan wa kan àwọn kan ti sọdọ ta ẹ mọ sọdọ ta ẹyin tẹ sọdọ ta ń àǹfààní tẹ ń retí lọdọ rẹ tẹ ẹ rí ló jẹ sọdọ ta islam ti ẹni ká máa ṣe quran chapter 41 bẹẹ bá bẹrẹ láti verse 34 ọlọrun ni ẹ wà máa fi wọn wéra wọn láyásítà wí ìwà rere àwọn tí ń wà rere àti ìwà búburú nígbà tí ọwọ máa ṣàlàyé ẹ lọ ara n tọ wa fi sọ ni pe kéèyàn máa fi ire kọ máa fi san ibi ọpọlọpọ wa tí mo bá ní mo fẹ́ràn jamiu ẹbí mi kílódé tí mo fẹ́ràn rẹ torí pé fẹ́ràn mi ni o ẹbọ náà pé kílódé fẹ́ràn mi torí pé mo wí ara n tọ yọ ọmọ jẹ ni pé ẹni ó kórira mi gan lọ yẹ n fẹ́ràn bí jésù náà sì sọ fún Matthew chapter 5 verse 44 ẹni ó kórira mi gan lọ yẹ n fẹ́ràn ẹjẹ àtúnṣe islam tẹmi àtẹyin ṣe wà láọ̀nà ni o ọlọ́run wa jẹ́ àṣẹ bí wọ́n ṣe ń ṣe níparí ọ̀rọ̀ ọlọ́run sàánú wa gan o ẹ wà àwọn lecturer ní university ní poli laya institution wọ́n lè jura wọn lọ o ọlọ́run wa jẹ́ lecturer tó le fún wa ọ̀rọ̀ lecturer mi ìtí ọ̀kan yín ni ó béèrè lọ́jọ́ ọ̀dánwò ìmí gangan tó kọ yín tó mà pé òye yín ọwọ́ a ní answer any 3 from 5 question answer question number 1 and 3 others question number 1 ni o wa le eti an ba se bi compulsory gbogbo we se a ma je biro nbe ke hana ki lo de to compulsory eleyi inu ola nlo olohun o ti je ama marking scheme ki lo won lo to won fi mark wa irun wa nbe a ma gbogbo yoku so eni to ba fail ninu wa o fe se kini ọfẹ fèèlì ni èmi àtẹyìn ọlọmọjà fèèlì ọlọmọjà ṣe lásán
Olorun ma ja se lasan Mama Jesus, oh, my Jesus, Jesus, Lord, Mama Jesus, Allah, Mama Jesus, oh, my Jesus, Lord, Mama Jesus, Lord, Mama Jesus, Mama Jesus, Mama Jesus, oh, I want to be Jesus, Lord, Mama Jesus, Kemore dele, oh. Oba dele ko ma baje awon re dele e wa ba na wo safa olorun ko wo kun o amen se pe owo fiti e abowo ni fiti wala o fiti won e da lo owo fiti e owo si ti wa olorun de owo ton po si amen olorun ja lafia opo amen olorun mo wa ko se ile yin lowo amen wa wola afẹ temi na ni sin wola niyan ti mo fi wa olorun ko sa ni mi na si wa amen o to gbadua mi Koto gbadua mi o ma je nta hallelujah Koto gbadua Eni o ba wa legbe re ti oko rin yo so si lo Koto gbadua mi Koto gbadua mi o ma je nta hallelujah Koto gbadua mi E ba gbo lo to bi Allahu akbar E gbo lo to bi le kan si Allahu akbar kabira A se na de lo kan fun baba wa Dr. Daoud Amo Alaga Olorun ja rin besa Amen Olorun besa Owi Amen Olorun ja rin besa Amen Olorun ja rin besa Allahumma amin la haula wala quwwata illa billahi aliyyil lazim Mo get the message yen dada I get it Part 1 ni egbo lale lori Islam, a divine religion. Christianity, a design religion. Allah asho ata jome jo inshallah. Amen. Tobi ki jome jo niye. Inshallah bi kujerati. Now, eja ba bi se bi lai. Inna atina. Inna atina. Okay. Bismillahirrahmanirrahim. Inna atina kalakausar. Fasolli rabbika wanhar. Inna shana aqwa huwa la abitaru. Amen. Baba ni kon no si mi lekan. Won fi ko le eh ayan de nowo sibe o na ni won fi bi wa ka won baba sumura le eh kon ba fi ko le kini ko ke sa ah bi eyan ba fe prove po n fe re eyan ti e ba n fura sa pa kan pe so feran mi abi o feran mi to ba ni kini ko fi de ni ina tena abi o tena Yusibiru Olorun ja se suru wa sabiru Ka bi be ran ni suru wa rabitu Ka da ke ka pariwo atakola Den ka be ro lo La gungule Ka ri ba sori ta ni o sorire Emi o sorire laye bi atoro laye bi atoro Kini oruko yin ati bere Ismahi No. Che Muslim ni? Beni. Okay. Ke bere. Ibere yen po je. Ah, okay. Ikini. Mo yi awon eya Islam kan. Okay. Won ni awon ijo Shehu Isa. Okay. Ti o da ke et kini won wa ni Saki. Jafaria ni. Awon Jafaria ya. Naam, naam. Mo ni ore kan nibe. Okay. Mo ma wa lo le won. Okay. Ti mo sala se wa nbe. Okay. Mi ri kokirun re. Jo massages ni kan lo nlo. Okay. To ba wa sodo mi na. A ma jo sun moju. Ti ma nlo sasuba.
ohun ma sun ti eni ani pe se wu isa o so e ka o ma ke mu mo a wo yi pe se awon ile yo se islam ni ibi ti mi ba ti be koko bere oro yen ni pe lecture ta n gbo nipa awon christian ka ma ba sinu sugbon awon muslimi na itori niwon ba akewu die bo te se pe ita le fi kirun naam naam ta le fi sinu sugbon awon muslimi ti ge bo se ye wa ti won se un tolohun naam mi e so kokon pa won o wa ya mi lenu to ba ku je pe es islam na lawon e na se dodo ko ni wakati marun itori baba e agbafa ni ton na jejo yen o ijo yen at least a to e plot ton fi ko sinu ogba won ebi ti mo nsoro yi egbon iya mi ore baba yen ni okay later ti mo pada find out ijo yen na ni baba yen se ninu ile e o ko mosalasi yen sibe okay baba yen na de kewu o wa nya mi lenu seri e ma ja ala agun jina okay sir Ana Muhammad sallallahu alaihi wasallam anobi ni iyato laarin muslimi ati kafir irun kiki ni gbogbo en ti ba ti kirun kafiri ni won seri jafaria meji ni won se na won ti o kin kirun yen ara won ni fatima to n kin to n korin yen won le mu ito eh won mu ito ijo meji na pin si toni jo ti mo lo ti saki mo ni ton trooping koda awon mi ba mi lo si bi sare isa ru lai to be si sadua nbe a lot of shiriku no se nbe eni ko wa ni meji la won oni ni o toni mo ti lo ba oko ri ni ogudu ikin member mi kan lo lo ba okan o lo ba member okan kan ile oga won gogo to edi ogudu yen o wa ni a gba si suri to ko bole okan le lo ni asri ko bole okan le lo ni o wa ni a kilo ti wo kirun o wa ni a nta won se ju irun lo gba ti won so yin pe o mo gba ni baba mo ni a je nde be ba ki won ba lo ba won ni asalatu won jo sunday nigba to ri 2 o'clock mi no nso ago yen ati nso lo lo o poko ni o ya e ja kirun mi fe so pon kin kirun o mo na ja kirun olori won ni ka kin won ni e awon kirun na se bele en kirun won la won kin eh e ja lo olori won so kan ba fe dide o ni isa ru lai so fun awon pe o jero ojo to alawala pe ta won ba de ti egun ba gun awon lese loju ota awon ka won yo ni oju e ka won de ma lo won ni te so ni pe e kin kirun emi ni mo force ike kite ni then e ni kimi mo se sumo kan ni yen ah o ni sumo ni yen now ba won ba mi ki eleyi a le mo kan amun ija kan lead irun fun mi tori kefere ni won e mo lead irun fun won ti mo fi ku nbe so awon kan oni meji won ni ni o bi kan lo gba I don't know won e kin won le po be o a kan anje we tele kan satia asuba ti won wa ti ni alam anta salam won ka suba ni yen wa mi kan salam won mo so gbolo yen jade won ti kirun ni yen o po be were ni won awon kan de wa ni eh obuliado salamu alei awon kirun bo raka kan ni kosiri raka meji ni zuri asri meji magu meji ishai meji asuba meji bo kosiri won eyo kankan ni were po gan seri nton fi boke
àwọn kan ń ṣọ wọn wọn ń ṣe wọn ní ọrọ wọn ń ṣe ń gbangba o wọn máa ń ṣe ń kọrọ ni o tí wọn máa lẹ wọn lóko so wọn lè gbé sójú wọn lè bọta sọ ọ báwọn lọwọ àlẹ kò ń jẹ òní tó wà ní ọkọta imo oníkan máa lùlù mọ́ṣáláṣí kékeré dà lè fi àsùnká lè máa kọ́kọ́ lùlù kákọ́ jó ká tó kírun máa lọ bá mọ́ṣáláṣí ẹ̀ ó ní band house inú mọ́ṣáláṣí ni o ilé jazz ó tún lè gbé akọrin wẹ́rẹ́ máa lù yí o máa lọ bá wọ́n ní bàbá òun ló kírun fún wa kan tó kírun ọkọ ọkọrin obìnrin gbẹrin sáfúlẹ̀ láì bàbá kírun gbà kírun tán mo ní bèrè kọta kí ni àwọn olùyìn ṣe mọ́ṣáláṣí kọ́kọ́ ni a ta lè mi máa wò ń ti ẹ dáhùn béèrè mi náà ó ní ẹ bá lùlù mọ́ṣáláṣí tó pọ̀ jù ni ká tó kírun àti ká fi dára yá mo ní bolẹ̀ rí ẹ wà oníṣẹ́ ọlọ́yàn ẹ lé mi ni mo ní wàhálà ọlọ́yàn mi lé yín ni mo ṣe wá mo ní bàbá tẹ́bà kánṣu wàhálà yìí a máa sun ín mọ́ṣáláṣí ìjọ kan ni ó ní yé mo ní bẹ́ẹ̀ ni mi ìwà ọkọ wà tó mọ̀ mí dáadáa ó ní ẹ wọ́n dáadáa wo ìwé ń ṣe ọjọ́ orí ẹ̀ ò ní mí nì tó ń bẹ̀ sì jẹ́ ni ṣé nítorí pé àwọn èèyàn kò sí bọ́dì gbogbo sùnmíkà fòkè sáyẹ́kà fi àṣì politics náà fi ń ṣe kò sí tá a lè fẹ́jọ́ sùn bí a ń wẹ̀rẹ̀ rẹ o ẹ̀rọ kò wọ́n kò sí nǹkan kò ṣe tóun ni in tó ṣe ní nàìjíríà kò ṣe nílùú míì báwọn olófin àwọn àlàyé bíríjì cms yorùbá náà fi ń kírun ọlọ́run tóbi jùlọ lórúkọ ọlọ́run ìyókà bàṣẹ kẹrun wọn ń kí dàárọ̀ yìí kódà wọn tún ní lọ́ọ̀yà irùngbọ̀n wọn ní irùngbọ̀n ẹlẹ́gbẹ̀ẹ́ muslim ni wọ́n ni tọ́wọ́ ìsàlámù àlékún kódà wọn tún ní iléà wọn tún gbogbo ìyàwó iléà ni wọn yorùbá náà fi ń kírun káàpà ni wọn sùn mí sùnwìn ni yẹn pọ̀ bọ̀tí wọn bá ti identify wọn kí wọn sá fún wọn ni ò jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣeun sir ẹlẹ́ẹ̀kejì wọ́n ti sọ nǹkan nípa 10% ìdá mẹ́wàá now àwọn ọjọ́ kan náà ti ń gbà ẹni ẹ̀ ń lọ sí ìjókòó ní next week mi ò ní oore ọ̀fẹ́ láti wà níbẹ̀ ibẹ̀ ni ilé mi wà mo rìn àjò ni mo dẹ̀ sì ń bá lọ díẹ̀díẹ̀ bọ̀ láìpẹ́ mà tó padà sílé mi ì ní dárúkọ ìjọ ṣùgbọ́n ó ní ìjọ kan tẹ bá ti rí ní láti máa lọ sí tẹ bá gba gas line wọlé gas line ìjoko wọlé ẹni ẹ̀ ń lọ sí lọ́nà burúkú yẹn ẹni ẹ̀ ń lọ sí ọ̀nà tó lọ sí NASDAQ ọ̀nà tó lọ sí NASDAQ àwọn ọlọ́kadà yẹn mọ NASDAQ ó ní ìjọ ìzárólẹ̀ ark kan tó wà ń bẹ̀ tẹ̀bára àfa ìzárólẹ̀ ark yẹn irú nǹkan báyìí làwọn máa ń ṣe tẹ̀bá sọ fún wọn pé tẹ̀bá lórí ọ̀fẹ́ láti mọ̀ ẹ sọ fún wọn pé ìjọ tó ń gba 10% tíchà lèmi mo ní skul bọ́ọ̀lọ́ ń kọ́ pé bó ṣe máa lọ lọ́wọ́lọ́wọ́ ní every sunday tí n bá kọjá níbẹ̀ ọmọ bàbá yẹn ń bá mi ṣiṣẹ́ tí n bá kọjá níbẹ̀ 10% mú dà mẹ́wẹ́ẹ́ wá lásàlátù bàbá yẹn ó máa ń wá sọ́dọ̀ mi jẹ́wọ́ máa bí wọ́n léèrè pé dáàdì ẹ jọ 10% mo máa ń gbọ́ tẹ́mà ó ní ó ṣe kókó ó ní ṣé mi ò rí báwọn christian ṣe máa ń kọ́ kínní ni ó wá yá alikoran kan jáde ìgbà tẹ́mi ò dẹ̀ mọ alikoran débẹ̀ tó sọ̀rọ̀ 10% ìrọ̀lọ́wọ́ wa dákẹ́ mo á ní ojú àtútù rárí now ní ìjókòó kọ́ tó ṣe àwọn èèyàn lọ́nà torí ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ mo nílé ń bẹ̀ mo ṣe ń padà lọ bọ́ kọ́ tó ṣe àwọn èèyàn lọ́nà tán tẹ́ ẹ bá débẹ̀ ní next week
awon mo ojo e ma wa awon ofoko won wa won ma wa won ma wa won ma wa won ma wa e ba wa so fun won awon kon na ti dide leyin awon na very close nigba ti won ti pe ni kan ti ngba and now laarin ose kan ni won ra two plots lori da mewa ise Islam but in to ga wo kewu ise ti sala gbe dani o ni won ba ta le so fun won awon eyan o de ti sa won eyan lo na gan he is the former mission missionary of Nasfat in Ijoku. Okay ko to lo dawe eyan le exactly sala ma wori aise lori e ranti now aise lori vision ati iyepe tawon afa ma nwo ba se ma ngo owa nabi muhammad sallallahu alaihi wasallam a gbo nko nipa pe anabi iyepe fa won o ri vision ri vision tawon pastor wa nwo tesbi tawon afa nwo to ma mule yan lowo ewo ni ito se koko nbe itori ile aye yi ani lati wa keko ni 419 ni gbogbo e 419 ni won ati yepe ati vision ati tesbi 419 ninu bible 419 oni jesus so mi doti wine iyen fun wa lori ofe lati ma moti iyen awon to fe moti kini olo ejo nitori oni reason oni reason because bi mo se nbe yi emi na na won kan ti mo fe lo jabo fun le okay muslim ni mi okay sugbon ibi ti mo de se nbadan yi mo fi o ya ki yen ti ye yin okay mo fi segbe kan okay tori won ni olowonse bi mo se jade yi okay cameraman ko si wahala komora si ko si wahala now kini olohun so nipa alcoholic and ninu bible because gbogbo chapter bible ti won so lataro ohun ni mo ko le nbe ba okay so that emi na ni nkan lati fi defend keyan mo ti ewo ni te ba o x lift chapter 10 chapter 10 verse 8 lift calls on this law lift calls 10 verse 8 a gbodo mu ti ewo ni koda ninu ibinu olohun ti ma fi je awon eyan ya oti number 1 Jeremiah 25 verse 15 verse 27 ati Proverbs 31 verse 1 2 3 e fi oti le fe to fe segbe fi fun eni ti o fe segbe ki o mu ni a se wari in to ko ba je wari kini si wari won je so mi do tin wine se ri to ma soro wine o ma fi oti wine kun bo e ma tun niyan to ma fi oti wine kun kan ko so ti niyan wine ni but to ni pe won ni fi oti wine e te ba de wo ba won se lo sin e bo se bo se ato 10 verse 8 but we want like oti ma ma ni je so bi oti wine you ba kin se won le mu ito evidence won ni yen let's go 10 verse 8 as to move let's go 10 verse 8 as mo gini Levitical 10:8 ilemu Levitical se o sun ni ah Levitical o na mo nshi ko se so do se ko ti tunu mi o Levitical o na mo nshi 10 verse 8 10 verse 8 o se ji ni ah o se ji ni ah dada ori pe Oluwa si so fun Aroni pe e ma gbo o ma se mu oti se gbe pe ma se mu oti oko oko me o pari e oti wine tabi oti lile oti lile se gboko ne oti wine na me iwo tabi awon omo re nto mi lo wine ni pe gbogbo nto n pe ni wine oti no ma ni fasi awon la so pe non alcoholic wine so ti wine ma so apo ti wine but oti lile yato so ti wine but to ni pe awon fe mu ti won wa lo oti ni je so omi da
wa gbon le pe melo nu njo en lo mu ti yo to ta gogo ta pe lo o ti yen o ti gogo to ni ko ma mu ni melo lo mu ti njo to ta gogo now ha ibere mi yato si awe ramadan mo ro ku o now ramadan rajab now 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 se ta ba gba awe mi leyin to boya mi gbagbo yiyan nigba ti won soro le lori ni okay se ese wa se ese ale thursday friday thursday monday abi monday thursday monday thursday suno ni monday and thursday ko se ese now monday ni won bi anabi anabi se ba bi ti ba de eni thursday no ma ko se wa lo sodo olohun anabi la se ngba awe okay ati meta laarin osu 13 14 15 won si jan February o ati sita sawa eh ati sita sawa mefa leyin ro en to ba lagbara ede ni olorun fi ya were wa lorun awon da yen dole ni tojo arafa gbe to de ku yen and another one is that opolopo awon afa won ti se awon eyan lona now ni 3 years ago mo ni issue kan mo so fe nikan afa ni wa ni o ma mu mi lo ba agba fa kan ko si wa agba agba baba lawo igba ta wa lo a wa ba nle oni ka lo wo nibi kan igba ta de be o wa ni ka ku fe kan wole pe tori toro ba leju ibe lohun si nbo on wa se kini won gbe opele kale baba lawo ya nbere pe ki loruko temi mo daruko mi oni okay o sa wo nkan to fe wo wo nkan to nso ohun lo mo boyo sinju ni boyo ni nkan to nso ro si leti ni boyo ni nkan ti o sa nfun answer I don't know o wa ni afi ki n tefa on fe sefa fun yin niyan ki n tefa abi ki n sefa a sefa fun yin oni ki ma ye ko ya mi lenu ti afa yi ni afa sulaiman afa kini kan ni afa mo wa ni elu ma fi tefa se ti ma ti tefa gbogbo isoro yi ti lo awo ise bere won ni o ti pe ko ni gbere mo nigba mo wa dele baba temi wa ni lati mo nipa awon isese won ni knowledge nipa e ma so mo ni baba eba mi wa 120 pe ise fa pada fun mi pe mo fe se fa won ni o fe se fa se to ba ti se fa so ti lowo ni yen mo ni se be mi no ma ri awon ore te ma tele won kini won ni ibo lo lo mo ni baba ton ba se fa fun e ko ni olowo won ti nsogun wo mo ni sugbon nigba ta won afa ti wa ni be ni isin ore mi meji ti mo mo to je muslimi bi mo se so e tawon yen te tu ni mo ni ju mi lo won ti tefa awon ti ri keferi ni yen awon iru awon afa bayi na keferi ni won awon ise muslimi bi o ba ti tefa o ti ku onu islam ni yen ko si tabi tabi nbe to ro do mo ti o ro ta ti sori ifa yo si ma pe de si olorun si pe meji okay àwọn òsínú ẹ̀sìn mọ́ ìjẹ́ ọlọ́run fọwọ́ sí ìgbì àti ewé àti ìgbò dáadáa kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ìwòsàn ni pé kéèyàn lówé àti ìwòsàn ni bọ̀ kò ń ṣe bí kéèyàn sí gbẹrẹ o ká máa gúnmu ká máa gbóba agbójẹdì ọlọ́run kọ́ torí ìwòsàn ni wọ́n bí tán polówó bí ẹni tí ó wá ń tajà tọ́jú òyà tọ́nà lówé àti ìgbò kọfí ṣọṣẹ ẹwẹ fún àbí ṣíríkù ni ìyẹn ti kọjá àlà ṣíríkù ni. And the last one ó gba òwúrẹ yẹn ṣẹlẹ wà mẹ the last one now mo notice kankan nínú islam òun ló ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ islam lọ sínú christian now torí ẹgbọn tèmi tèmi dé sọdọ ẹ lẹnu ìgbà tí mo dé yìí wọn sọ nínú history fún mi pé bàbá tó bí bàbá àwọn ìmọ̀ọ́mù ni bàbá ń kírun lọ́wọ́ bàbá ń pe aláwàkùbá lọ́wọ́ ni bàbá pe ní orúkọ jésù
mo ni baba yin emi o na opportunity lati mo eyin te je igbon mi en so mo iya mi oparogun bo amora ati debi okay nisin gbogbo idile yin nisin ti wa di Christian okay only fine mo an so fun mo ni to ba je be ngba yen I pe boya nkan tolorun fi pe nto olorun sese pe awon na okay now ke number lo fi pe ti nkan ba se wa ta ba lo so da won muslimi egbe wa na kini yen wo po ninu islam na na ati se ore fomo muslimi egbe won ma na ya agbara ijo ti mo de iwon ti mo mo o yato si won ti mi mo iti mo mo ma paro fun mi o ni gba won mo pala gidi kan ni mi ese ti mo de ounje ti egbon te dana ounje ti mo nje fo di ose kan mo ni awon le wa ese kese aporuko da ni yes my you sugbon tin ba ti jade ma lo kirun bo cameraman ti information yen ti jade nisin npe a o tin kirun e mo ninu message I mean to ma se wasu eni to ba loro mo sa mo ko won ni oro yen ba wi now ti ma fe jade on ma dawojo laarin won ni mo ri pe ko se mi nikan be even laarin ara won be ko ye omo ojo won ko dide pe o fe sai lo sibi kan on ma wa owo temo ke won ti Christian la BC now won ma wa owo o fi se nkan to fe se ko le ba so wa so successful sugbon ninu islam ninu awujo awa muslimi adli le ma re eyan to ma so to ma kini yen wopo to ba dade se ko lo nda reji mi sugbon won sele mo ko nso eleyi boya ti pelu re ofe to lo nfun yin te ba le ba wa soro ati sore fura wa o ma nira oga wa kan si bolo se ke to ko gbodo mo to ba ra moto ko gbodo mo ko ra keke muslimi ni won alaji ni won o bolo se dani yen o anu christian na o po laarin awa muslimi no se ri kini kini yen lo wa ti awo opolopo awon eyan lo sinu ko ise o ma gbon fe lo ni se ri bo se wa ni church bo awon se lasi ko si yato nbe rara emi na ma ro be tele ni o okay bo tori pe awa je muslim arira wa tan se ri ibi ti awon yato si re segun a ma ni di on ni di ero be ni te ba mu yan ko church le ni e ma gba commission lori e e ma gbowo lori e commission wa fun to ma gba mo ma fe ku pe ogboro wa shoshi e pe to ma wa su lo kilo le me eko la ti wa be wa gba islamu nle yi bi o ti ma kin rin jomo risala la wa anzaudin ni awon gbogbo nti o ba da ibe ti o da si niyan commission kan ta o gba lori o si afa olohun bo te o ba se wa su fun yin fun ape dibala lo ba yin soro koni ni e ibi to awon yin ke ti ma lo josin lai lai e o to ma wa sunu moto o ba so lo so lo ani a be se gbalu wa su yi mo ro yin e da ko mo ijo olorun to wa ni agbegbe yin sugbon ibi ti emi nlo e o ka ibi to nlo ibi e ma daju ibi to fe so lo o fe invite wa so do ti e ni te ba ti da fun ina fo number pe pe mi o ma si le ba pe mi o e mo mu e wa o pe mi ni pe ko le mo ke mo mu e wa e wa gbe a won fara yin won fara se nkan kan commission lo ngba won se business ni bawo ni ru e eyin e gbe si la aka e si yan ki je christian ni christian ti o rowo le so wa pastor de lo jet pastor lo moto nla oni erun pa kilo de ton ko wo fohun ko bi de olowo mo ma nkan to je pe
ijo kan won lo ba ba kan ni aja christian ko wa so ko lenu gate won mi so pe christian gba ti won lo wa mo lo munu mo lo si oshodi oni se mo le tele hun bania ko si wa la ma bo wa la mi so mo pe iko tun ohun ti wa si aja pe church bayi lohun lo munia ki wa so lodo alaji o le ko lo ni won wa nsanu eyan ko won wa be won le ti wa ni jejo won ni ko wa le ni but get mo je ko won wole mewa emi si pota alaji ti lo sun ma no wa se ijoba mu gbalabo pare mi bi ijoba yi pata lo mo wa ni a but mo ni o ma ran eyan lowo church daada ki lo wa lo muslim oni ro o la o to ba mo e mo manu ma ni mo n se church niyan won laanu pa but ti won si ba wa wa ran lowo to ko won need the plus 1 e to ti wa nbe yen iyan o le jade iyan ti wa nbe agun ton lohun won need the plus 1 to wa fun ni ware ni le jade mi gogangan ni baba wala o ma ko oko eku o ma yen egben ni aburu oko e ni rufus giwa to wa londo yen aburu oko gogo olowo ni but oko ti e taxi driver ni o wa je muslim giwa christian ni ko ran lowo moto e gogo to ra fun ni gba to wa laye o n lo lo accident ni so wa ko de kan no that o sa ku oko o ma na wa ku muslim ni won o ile to n gbe church wa ju le yen baba ojo won lo church ma se na ma lo pa oko wa ku leyin odun mi odun kan àwọn oṣù mẹ́fà tí ò rówó lé sí oṣù mẹ́fà ni o nínú òjò ní pásọ̀ kó ẹrù wọn sí inú òjò oníkan bọ́dà dípò àlàtọ́ alẹ́gbẹ̀ẹ́ ilé wa fẹ́ǹsì ló láwọn báyìí olùwà bá dáde yìí pé àwọn fẹ́ràn owó máa yìí lọ́wọ́ ọ̀hún kí muslim ni o pé àwọn fẹ́ràn lọ́wọ́ àwọn fẹ́ kọ́ yàrá kan fún káfáwọn ńlẹ̀ wọ́n lè kọ́ yàrá kan fún àwọn kan lágrímẹ́ǹtì kankan wọ́n ṣàǹgbélé mo kàn kí dáàdì mi yọkàn dáàdì wa ni a àwọn ṣọ́ọ̀ṣì máa bọ̀ wípé àwọn lé ìyá kàfàyà jáde nínú ilé mo ní kí ló dé wọn ní kò wá ṣọ́ọ̀ṣì mọ́ mo ní kí ló kàn pẹ̀lú mo ṣọ́ọ̀ṣì wọn ni a ìbáwọn làwọn kọ́lé fún tí ò bá ti wá àwọn máa lé mo ní dáàdì ẹ máa lé àwọn là ní ilé ẹyẹ kọ́ lọ mọ́ ọlọ́pàá àwọn wà kò ní lọ ṣọ́ọ̀ṣì yẹn mọ́ nítorí fi lọ mọ́ rè o a lọ sí wàásù ládùúgbò yẹn ọmọ ẹ̀kọ́ kàfàyà wọn gba ìsìlámù wa mọ mi a lọ ṣọọṣì mọ sunday kinni wọn lọ ìkejì fẹǹsì ló làwọn o wọn ni wọn mọtò wọn fẹsẹ ní 2 minutes ni o wọn bá fàdé bíi pé láìláìláìlá wọn á wò kókè ṣé wọn lọ ń ṣàánú àánú wọn condition ni wọn ń ṣàánú anybody church bá ya yín lówó rẹbi ṣòwò ni ẹ máa sọdá mẹwàá ilé tó kọ fún yín wọn á gbà á in millions alásìdá mẹ́wàá fún àpẹẹrẹ ńsìn èèyàn gba ìsìlámù ọba mọ́ṣáṣí kọ́ bọ̀ kò ní fi ilẹ̀ káyẹn pàwà ẹ̀ kò tún ní san owó bọ́ọ̀dù ẹ wá kí nǹkan ó kàn máa gbọ̀dí ni ẹ bá gbé kan yàtọ̀ fojú mọ́kẹ́ lójú ní ńlọ tiẹ̀ ni a nítorí ẹ̀dá dúró pé kírótò mówólẹ̀ kò jọ àwọn ṣe bísínẹ́sì ni a lè fara wé wọn láyé là kódà àjọra wa wọn ní àánú ẹyọ kan wọ́n dájú bí àpárá bíyàn bá kú láàrin wọn gbà tí jóun kú mẹ́ ẹ̀wọ̀n tó ṣe òun ló lọ lọ́kàn ẹ̀ má tó yìí wọlé òun náà ṣẹ̀wọ̀n ó má ṣẹ̀wọ̀n ní tó wò pé ó ṣe máa kú mẹ́ ibà àlá train yẹn wà ló fẹ́ lọ́wọ́ lé lọ ṣé yín kí wọ́n tá àwọn akọ́nà òṣìṣẹ́ islam ṣe máa lọ́pàá ni ó lọ́n ti làkúndínú kún kókó wa so wọ́n dájú wọn láàánú o wọ́n máa ń gbá ni àwọn ṣe business ni o ẹnìkan jọ kan ní ẹ̀hún ò láìkì kó mọ muslim tó máa pa wọ́n máa kó gbogbo ẹ̀ lọ mọ́ ara rìn ìjọ tí wọ́n wá bímọ pásọ wa wá gbogbo tọ́ pa ọ́ kó fún wọ́n á ní ìjọ ìlú máa lọ ṣe ìjọ ìlú máa ṣe ìdúpẹ́jọ ó ní ọ̀túnla ló bá lọ wọ́n sọ gbogbo kọ́ ẹbí lọ kára lọ kọ́ rẹ̀ lọ wọ́n ní ìjọ notice one thing ó lóun notice èèyàn náà kó fún ẹjọ́ tó wá bẹ̀ ṣe kó wọn oníbi 13,000 fine ìjọba ìṣèdúgbò yìí lẹ́sàn
Olo has 100,000. Mo ta lo loose. Ta lo shot ina megeji. Mo na agba, awon fi 13 gba 100 lowo e. Mo ta wa ba e se ko won si wa fun wa lowo. Ta wa ko fun e si wa adugo won sa si. O ni wa na. Awon bo gan se mo wa kawe. Ai kawe ti won ga business ku. A de ni bi ku. Tori divine religion ni. Ko se design religion. Awon design ni eni. Ah, ni lo to Christian lai tawaja iloku o le lo yaku to bo se lo wa le lo be anabi ni fun muslimi ogba ewon ni ile aye fun wa aljona keferi ni so ale compete lai on lo ave lo ko possible afa ko ba guje tin le yi koni farare lo atawa ta pari tori pa ta ntele arun pa yo so wa gun jeti ori eburu ni o ze ko isanu a fi gun jeti ba won ni yen pa ko lo jeti meta merin kokon won oluwa lo pe ni to won se business ni eri ni yan o irona pa o lo ko isanu wa o se lo to di won kan jesu ma gbele ru irona pa irona ko la jesu gan wa mo o ti ku ti pe ti pe sare asala e ja shadua omo kon fe gba islam eh ati jo soro dada losan ko ma bo eh ibadan branch e ma bo latori chairman eyin ibadan branch e jira ni o lati aba nla brother ko mo wa mo se ara baba yin se waasi wa kaakiri en commission ni ba su aro mewa monday ni eja pade o mo travel o en le ba je npe die o eh connector ni yen abdulakin awon yen gbe ma le da ko mo ibadan branch eje ka ma bo ni itambi Ego state. If it has been meeting ni wa post office ni gate. Abi? Eh. Post office ni gate. Lati ma se connector ni. Connector wari. Kilo ko yin. Eh? Abdulhakim Imran. Connector Ibadan branch wari. Eh? On the face camera. Eh. Connector Ibadan branch re solo afu yin se gugu awon tajo abi le ko dana mo ri ya wa kan e kan tayo duro be yen a number ti e ma pere lati ba awon eyan soro lori Ibadan branch so that wa si an le rohun daada a ma send awon eyan wa si Ibadan awon ti Kwara o ti nre won ko sowo o ti nre won gan o sowo eh o wa ewo si o oni awon ni ko sowo eh e ma bo e mo re nikan ta ejo duro me lekan gbogbo ata wa ni Ibadan bi ta fe join Ibadan branch ya ma bo loke a number ta ma fi eja kan number yi le eja ko a number yi sile 080 377 e ba roba e roba eh e ma binu 377 32 453 e bere afa jimo ko ju be lo e bere afa jimo ema je fe dogun e camera ngbe number ke ite pe e ko le o 081 14 67 20 42 e bi afa maruf awon secretary
one eight one five black him. Number at you worry 081 55 27 8 5 5 2. Egbo number kon ni dole ko si o 081 55 27 8 5 5 2. Mo ro ko ye wa e kon number ele ba ibi ton tin se meeting ni post office ni gate gate Ibadan bi ni o inshallah missiona e ba se adua fun won olodun jo rorun tori risala ise wa le gan to ba di ni ose to nbo Thursday Friday ti o nbo wa ati Saturday mojumo Sunday a ma wa ni arepo ijoku bi a se ma debe leleyi awa ti abambo lati Oshodi ka omo tutu nlo si Sangoto Gate ka bole ni to ti wo daru amen wahala oni ba yin inu yin dun eriri sala po nga leyin na siwa da branch sile eyin na mo ga si gbogbo awa ti ajoku lokunrin lobirin eja nawo si won suratul fatiha laka ola pe suratul fatiha o teri gbogbo ibadan branch olohun ni je te amen ola pe suratul fatiha peyin o ba ka lojumo ko gbadun gbogbo eyin ibadan patapata olohun ni je tuka albaraka le ya nabi muhammad ala bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin ar rahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqima siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin amin subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillahi rabbil alamin elo joko na la de be ka ko be adua e ma ja kon ju ko ni si rushin o e ma kan ju o now adupe fo Olorun ti ya wa o ti binu soyun o ti fe gbo mo pon adupe fo Olorun alhamdulillah now eni ti o joko yi a jo so die lo san yi n fe kon kan ba soro die tori ko sansi ko mo and then ejo go ba o ya jo ejo go ejo ko assalamu alaikum uruko so soke ni o naam uruko mi ni Surajuddin Badmus naam mo je akanda nipa ti oju so ni oju ya ona lenu beni sir ni 2014 baba Ablasis Arisikola Lawo Kolon ba forun keun amen amen won ma sponsor mi sugbe ni 2014 awen bo ti won salaisi na o si sponsor won kan fun mi mo sha rogedi wo 2017 o so sponsor fun mi awon christian won sponsor mi sugbe ti ma tin lo kirun won ma ti ti mi bad so awon san ole mi so that yan christian yan bi be ni awon mo ma ti ti mi bad so o wa nje edun okan fun mi pe emi odiju omo muslimi oruko ya mi nje Sadat oruko ara mi nje Lukman o wa nje edun okan fun mi pe mo wa lo si church so ti wa de gunguru erimi mi fe lo si be mo fe mo kirun be ko si bi kankan fun mi lati mo sun si sa bobo le ngbe presently ti mo gbe bayi side labiron yawo ingo yawo mi wa laarin won be yen e to ni mo ni ko wa onda okay be yen okay won yen e ba ngbe chi aso ke mi okay bo se e no tin ki won Christian ni mi. Ah, ki lo de? Mama mi ni Christian. Eyin go. Christian. E wa fe Muslim. Yeah. Ba le ti wa nse nle. Mo mo nke o. Le kankan. Be ti ma lo church. Le se mi jiji po. Me yo se se po.
is it like you're Muslim Quran war abi ko je Christian ko wo na en pa na yi ju le wo ra won bi ba fe kirun yo rorun wo ni ba ti kirun ina yo wo wo ki wa kirun die ko lo church die iyen lo wo si ju e ya lo nu emi e get mi wa fe jo saka ko jo saka pe o fe wo na o ko ma lo church je ve wa li jena ko ma lo mase la si je kon megeji ni iro ko yin sin o lo ti fe ki eyin go se gbogbo yin lo okay gbo wa si anu bo gbo ta leyin na e sha ri pe Jesu ko ku fe se anybody ai be ko ele gbo ta oba mo alaga so e wo itu gbogbo ele e we Christianity esin ere lasan ni kaka ori nkan fo pa ai be ko e da mi lohun se mo kirun en lo church mo o e so adeun ni o lo wa pelu yin now ba won la se wa se Afad Rashid bayi igun lo ta yen ba se fun mi na ni ki won wa se fun mi koda gan mo ni se lo mo ni se owo lowo gan iro se o mo ti ma n se ose we ose fasho okay yeah fresh Hassan ati ogun ipa yen padun ebo bi elo le le fi bere ati le fi rorun tin ba ara won ti rasi yo to bi 120 sir 120,000 ben sir okay inshallah ai se lori e olorun a se rorun e ba mu obole e ja sadua e ma wori e ba la wa jama e so yin ibado branch coordinator e mo gido won coordinator bo ba se je ma pe mi e ma pe ba je mi na pe yin jama e ja so pe Allahu akbar oba to se fun shin la nabi wa muhammad sallallahu alaihi wasallam ipe fali abudroba azal bayt azal bayt ile ila fe ko ma wo ko doju ko ko si ma so a leni kan ta won oju e inu risala to ju sallallahu muhammad jamiu lo eyin ile wa lasiko yi olohun ni je wo olohun ni je wo olohun ni je wo amen olohun to wa sonu suratul quraish oni ati ama mi ju in wa man min khawf gbogbo gba te ba ronu pe a eru nba mi oba ti ma nto eda lo ma saba nto yi amen gbogba te ba ro ni pe ebi npa mi oba ti ma nyu eda sosa muhammad jami lo ma saba nyu amen olohun wala gbogbo yi te nse yi awon ti o mo pa won le di nkan te so di nkan eni to ti sonu te pe kada soju ona anabi wa muhammad anabi ni wa abubakri li an ya'di allah bika rajulan khairu min ad-dunya wa ma fiha eyi to nse yi bo ba ye ko ba ma lore ni mo bo se tobi toni o tobi to ki npa ile aya tele ki ama ki gbe fun omoru nikan ohun na nusa sa muhammad jami wa nse te woju te weyin oba ti wa n duro ti ede no ma saba duro ti amen suratul quraish bismillahir rahmanir rahim laila fi quraish bo ba se se na ti ena o se ri qul ya abud rabb hadha al bayt alladhi yatama min jumi wa man la hawla wa la quwwata illa billah ni bayi ka wa na wa joko ka mo te subi wa ìtòrí ètò kálẹ̀ ìjọkọ̀lá wá ń ṣe àlá kálẹ̀ ìjọkọ̀lá wá ń ṣe àlá àwọn kò wá tako ẹ̀sìn kálẹ̀ ìjọkọ̀lá wá ń ṣe àlá láàmú lọ́wọ́ lọ́kàn àlá ìbò ìṣẹ̀ṣẹ̀ sọ fún wa àlá káàmú àlá lọ́kàn àlá ìjẹ́ ìṣẹ̀ṣẹ̀ sọ fún wa àlá káàmú àlá lọ́kàn àlá mọ̀ọ́ṣẹ́ sábà wà ńlá kájú pájú ẹsẹ̀ wá sí inú ẹ̀sìn sí lámọ́.